tó ní ọlá pé ẹni tó wà nínú ibẹ̀ yẹn wọ́n sì ń páàkì àwọn míì tí wọ́n ní accident wọ́n náà sì ń páàkì wọn náà sínú inú ibẹ̀ yẹn tí wọ́n ẹ̀ ń bá wọn lọ́wọ́ bọ̀ gbígbà kíní tó ra ń gbá kíní yẹn ẹgẹ́ tì mí ibi tó gbé wọn sí tó ń gbá kíní yẹn ó ní wọ́n ti rí wípé lady yìí ti tà náà fi wá òpin ta ló ń gbà kan náà wá rí pé wọ́n ti wá sí báyìí náà bá dó ó ti fi ibi ẹ̀kẹ́ bí kíní ó ti fi gbá kíní ẹ̀gbẹ́ ó ti ṣe léde díẹ̀ torí gbogbo ọwọ́ yẹn náà mọ̀ wọ́n wá òpin kíní yẹn náà bá gbé jáde wọ́n rí pàǹtí yóò kú ó tají woman yóò kú ó jí nínú mọ́ṣúárì ṣé ẹ mọ̀ pé tó bá pẹ́ ní àwọn tó wà bẹ́ẹ̀ yẹn ti jáde nígbà yẹn náà ti palẹ̀ àwọn tó kù mọ́ tó bá pọ̀ nìkan náà gbé débẹ̀ tó ti jáde lọ tó ti tilẹ̀kùn ṣé ẹ pé ibẹ̀ yẹn ló máa padà kú sí mi rò bóyá mo wà active ṣé àwọn èèyàn ń gbọ́ mi ṣá ṣé mo wà ó dínkù ṣá. Gbọ́yìn náà ẹni ìfọ̀tán gbọ́yìn. tó mọ̀ pé tó bá pẹ́ àwọn èèyàn ti kúrò níbẹ̀ yẹn níbi tó wà ní sẹ́yìn pé ibẹ̀ yẹn ló máa kú sí torí ẹ̀rọ pẹ́ ni yóò ní lè gbà pé ó ń gbà kó kàn máa gbà. ó máa rẹ̀ tó bá yẹ ó máa rẹ̀. ẹ ti bẹ́ẹ̀ á ti weak ibẹ̀ ló máa padà kú sí. ni mo fi máa sọ pé gbà mí wà téèyàn bá kú kẹ́ ẹ tó ẹ̀ ń bá mu wọn ẹ kọ́kọ́ gbé wọn síta náà fún bíi 2 days to 3 days kọ́kọ́ fi wọ́n lẹ̀ fún 3 days to wọ́n má ti gbé wọn sínú inú ibi tí wọ́n máa nọ́ọ̀kì yẹn ibi tí wọ́n máa nọ́ọ̀kì kọ́ má ti nọ́ọ̀kì wọn kọ́kọ́ fi wọ́n sí ibi veranda bíi mọ́túárì nínú mọ́túárì yẹn gbogbo tẹ̀ pé ibìkan náà wà tẹ́lẹ̀ pé àyà sí èsì yẹn máa wá síwájú wọn kóòdù yẹn máa wá kọ́kọ́ fi wọ́n lẹ̀ bíi 3 to 4 days náà kó tó di pé wọ́n máa gbé wọn wọnú inú ibi tí wọ́n máa tì wọ́n mọ́ tó ti máa gan wọn. ká ní kò gba kinní yẹn ká lẹ́ni kúrò bẹ́ẹ̀ kò bá má jì àwọn tó ń kú nísìnyí àwọn nǹkan kan wà tá à ń jẹ tá à ń mu àwọn injection kan wà tó jẹ́ pé kò bá ara wa mu tó bá dẹ̀ tẹ̀sẹ̀ wá ló ṣe ṣé ní dókítà mi níjẹ́ tó máa fún mi láwọn injection kan ó kọ́kọ́ fún ara àwọn nọ́ọ̀sì yẹn ó ní kó fún mi ní kékeré tí ò di títí ní báyìí ó ní kọ́kọ́ fún mi ná kán wo bó ṣe máa react nínú ara mi ó tẹ̀sí mi ó mọ̀ pé nǹkan injection yẹn mo ní ìdí ẹ̀ injection yìí ó ní mo ní ìdí ẹ̀ bọ́ ẹ̀ẹ́tì mi mo tún ní ọ́sà ó mọ̀ pé ọ́sà mi lè má gbà á kó má di pé máa react ó wá fún mi ó ní pé kí n kọ́kọ́ dúró fún 5 minutes to 10 minutes ó fún mi ní kékeré ó lò fẹ́ wo bó ṣe máa react sí lára mi láàrin 10 minutes or 5 minutes wọ́n wá fún mi ní kékeré yẹn wọ́n ní kí n jókòó after 10 minutes wọ́n rí pé kò react wọ́n sì wá kalẹ̀ fa normal pé ẹ̀kan fà fún mi wọ́n wá ní kí n máa gbà ní 2 weeks nígbà yẹn fún bí 2 months èyí máa ń kọ́kọ́ test nǹkan lára èèyàn kẹ́wọ̀ kọ́ wo bó ṣe máa react sí ẹ̀yìn àpàdédé fa nǹkan ẹjẹ́ bá ti wọ́ ẹ̀ níwò condition tó rọ̀ mọ́ ẹni yẹn bìkọ́ kéèyàn tó lè gbàjẹ́sẹ́ máa ń kọ́ ní kẹ́ni yẹn lọ ṣe check up náà kì í ṣe bẹ́ẹ̀ kàn máa dédé lọ ṣe test bẹ́ẹ̀ all check up lẹ́ máa ní kẹ́ni yẹn ṣe tí mo like doctor mi fún nìyẹn mi lọ hospital méjì ó máa ní ẹ lọ ó máa explain fún mi ní English dáadáa ó máa ní ẹ lọ ṣe check up gbogbo ẹ̀yà ara yín ló máa ní ká ẹ lọ ṣe gbogbo ẹ̀yà ara yín pátá ó máa ní ká ẹ lọ ṣe débi ojú débi imú débi ọkàn gbogbo ẹ̀ ó máa kó wá ni bí bá ti fẹ́ lọ dáṣù àtọ́wé pé tó wá tẹ̀lé báyìí mi fẹ́ lọ tó owó tí máa ná bẹ́ẹ̀ no all check up ní gbìrì á ṣe all check up gbogbo ẹ̀ ló máa kọ́ sí àwa máa wo ìbò ní mistake wà bó nìkan wà á sì wà fún mi ẹ̀yin máa dé èèyàn máa síkì ẹ̀ ní kẹ́kẹ́ nìyẹn lọ sí all check up ẹ̀ kọ́ máa ṣe test méjì mẹ́ta all check up ló kọ́ ní ìdíkẹ́ ọkọ̀ ṣe fẹ́ nìyẹn náà tẹ́lọ sí all check up because ìbòmí wọ̀ tó pé ibi tẹ́yìn máa target yẹn ó lè ṣe bí bẹ́ẹ̀ bòmí ní nǹkan ti ṣe ti jẹ́ ẹṣọ́ mi tẹ́fẹ́ fún yìí ó lè má gba ó lè má nídìí nínú ara rẹ̀ ẹ̀yìn akàn inject àwọn èèyàn ìmí ìwọ̀ tó pé ó máa react sí injection yẹn ẹ̀kàn fẹ́ nìyẹn gbàrà báyìí ẹni yẹn máa sọ dání bẹ́ẹ̀ ni ẹ bá dẹ̀ ti lè cross road ó kàn máa wà conscious ni woman yẹn wà kó tó wá di pé ó tají sáyé padà Mohbad wà conscious ni ìmọ̀lẹ́ òkú tán yányán ẹ wá wẹ̀jẹ̀ tán nínú pósí ẹ̀jẹ̀ tútù tó pọ́n tọ̀tọ̀tọ̀ tó bẹ́ẹ̀ yẹn kẹ́jẹ̀ yẹn ṣe balabala èmi mọ̀ pé bàbá ẹ̀ regret pé òun sí ọmọ yẹn wọn lè sọ jáde ni wọ́n kàn fi àwa ẹ̀ náà wọ́n ń bú náà wọ́n ń kanra mọ́ náà ń lo aggressive fún bóyá wà lá ní kẹ̀ǹtì lọ sí èmi mọ̀ pé ó regret pé ẹ̀jẹ̀ lóòótọ́ ọmọ yóò ṣẹ̀ṣẹ̀ kó jí síbi tó wà yẹn ebi Jésù jí lọ́dọ̀. Màmá Mohbad sọ pé ó yìí lè jí pé kọ́ máa ń lọ màmá Mohbad ló ń sọ pé ó ẹgbẹ́ ló ní ìwé lẹ́yìn lẹ́yìn tí ò gbádùn. kọ́ máa ń sin ó yìí lè jí then àbẹ̀màbìnrin wọn ní sọ̀rọ̀ Tenny jọ mo fẹ́ sọ èyí tí Wùnmí fi dá bàbá lóhùn nígbà tí bàbá débẹ̀ tó ní kán lọ ro ṣẹ́rí tó bá jẹ́ pé ọwọ́ yẹn
ló mú kí nurse ká zoom pọ̀wọ́ yẹn òun ló mú kí nurse fún Mohbad ní abẹ́rẹ́ yẹn tó wá ṣiṣẹ́ pẹ̀lú ọtí káwá zoom pé abẹ́rẹ́ yẹn tó gbà ó jẹ́ kó sọdá. Should it be next thing pé nìkan lọ ro? Understand what I'm saying? Should next thing statement be kan lọ ro? Because kan lọ ro yẹn tèmi rò lọ ní ọmọdé tèmi. I was thinking kan lọ ro yẹn mi gbà àwọn kan ti mọ̀mọ́ ìsọdá tó bá fẹ́ gbẹ̀san that's what I'm thinking my own, because gbogbo normal thing tó ń gbogbo ọ̀rọ̀ wọn correlate rárá, gbogbo normal thing tó ń sọ kò make sense. Oní nurse ló wá fún abẹ́rẹ́ ó wá sọdá sàn bàbá ẹ̀ wá dé ó wá sọ fún bàbá pé next thing kan lọ ro yẹn dàbí ọ̀rọ̀ àsọtì. Understand? Ó dàbí finishing talk nǹkan la ní sọ tẹ́lẹ̀ because kan lọ ro àti nurse pa kò correlate rárá kò bára wọn mu. Understand nǹkan tí mo ń sọ kò bára wọn mu rárá. Kan lọ ro yẹn tẹ́ bá ro deep with all the little things that is coming out is like àmọ́ pé àwọn kan lé already. Ẹ má worry tá a bá máa deal pẹ̀lú wọn ẹ jẹ́ kan ro ọmọ yẹn kan lè gbẹ̀san through ẹ̀. You know that kind of thing. Ìyẹn ló make sense ní brain ti tèmi. So ẹ jẹ́ fún ẹlòmíì láyé. God bless you Yabi, thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé o. Fún ṣọ mo rẹ́ ẹnìkan béèrè only what are you saying please? An embalming body waking up? I don't get yes. Bẹ́ẹ̀ni wọ́n ti embalm ó dẹ̀ jí. Ó jí padà. Bọ́n ṣe gbé sínú korúmù ẹja wọn báyìí. Bóyá òtútù tó wà bẹ́ẹ̀ ló pọ̀ ju ẹgbàdí ẹ̀ lọ. Ó ta jí padà ni. Gbẹ̀ngà Adébóyè náà jí ní. Gbẹ̀ngà Adébóyè wọ́n ti confirm my death. Wọ́n ti issue death certificate Gbẹ̀ngà Adébóyè jáde. After that nínú korúmù ẹja tó gbé sí. Ìjọ kẹta ni nínú korúmù ẹja wọ́n ti confirm Gbẹ̀ngà Adébóyè kú ẹ̀rọ Google Gbẹ̀ngà Adébóyè. He's an actor. He's an artist ìgbàlẹ̀. Olórin ni òṣèré dẹ̀ tún ní pẹ̀lú. Wọ́n ti confirm ẹ̀ pé ó ti kú. Ọjọ́ kẹta ló dẹ̀ jáde. Ó dẹ̀ jí dìde. Ẹ bá lẹ̀ gba ti Bíbélì gbọ́. Gbẹ̀ngà Adébóyè sí ó clear ní Nàìjíríà. God bless you. Now, Kúsẹ̀là, Saku, Sọkúlábà, Sakúlábì. Ẹ máa wọ́n kọ́ nípa Ọlájúmọ̀kẹ́. Ọlájúmọ̀kẹ́ ó ti sùn. Mọ́bí sùn. Ó yẹ gbó sókè. Mọ́bí sùn. Good evening, everyone. Good evening. My own is that what the Sam Larry Abi Naira Marley said, there is elements of truth there. And what the lawyers say also, there is elements of truth and lie there. But you know, let us remind ourselves that when the Darussa talked that time against Baba did not utter a word. Maybe it's the lawyer that told Baba that whatever they are going to say against you here, you don't need to reply them. Let them just say whatever they want to say and keep quiet. But the what's funny to me is that the person that they give death certificate without being part of their family, you are not one of their family, you are not related with them. Why you refuse to release the death certificate? And why, in fact, even Adura is not that small like that now. Why, even if you can't give it to Baba, why can't you give it to Adura? Because me, I don't understand what is going on. And they give you people first letter and second letter. None of it is useful for this job. Eh? This is not even sweet to hear. So this is a bad news. Bàbá bẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ nǹkan yẹn ní court pé report bẹ̀ látọ̀dọ̀ ọlọ́pàá látọ̀dọ̀ doctor. Ó ní wọn rí ẹni tìkú sílẹ̀. Imagine. Wọ́n dàbí ẹ̀sán bí ẹ̀kọ́ wọn kọ lẹ́tà kan pé dọ́tà kan wà. Agbóhùn nǹkan wà ní hospital kìíní. Ìyẹn nìkan hospital kejì náà kọ lẹ́tà kan. Kílẹ̀tì wọn fi yẹn sílẹ̀ fún ọ. Yes, Auntie Tenny, but well, we don't need to even talk to Baba too much. You know that if they present one of the letters, Baba may even change his mind. Maybe it's annoyance that make Baba answer the lawyer that way, that I'm going to bury him. Nah. If they present one of those letters and this thing, maybe Baba
will have changed his mind and not to bury that boy. It's because none of the letter was present. That's the reason Bàbá why. kọ́kọ́ bàbá ẹ̀ gbọ́ mi ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn bàbá fẹ́ bàbá béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ police station náà ti ń béèrè àní mi ìbílẹ̀mù rẹ̀ púpọ̀ sẹ́mi ìbílẹ̀mù rẹ̀ púpọ̀ òun náà fi ọgbọ́n ju ó máa rọ̀ pàgídí èèyàn lè pàgídí ṣèkan ni mo fẹ́ kọ̀ lẹ́tẹ̀ lórí àgídí. But those useless people that they give the letter to that, what is their gain? What is their motive? What is their mindset that make them hold on to the ẹjọ́ ẹ má bínú ṣé rántí wípé àwọn fúnra wọn ti mọ̀ wípé Mohbad kú lọ́jọ́ Monday tó wá pẹ́ títí dọjọ́ Tuesday Mohbad ti ń rùn so gbogbo ìtàn yẹn aláìpẹ́ wọn ti mọ̀ yí pé Mohbad ti kú látọjọ́ Monday nǹkan tó fi ní lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn máa sí nìyẹn kó tó máa wà máa ìdí bàbá nìyẹn. Abiyamọ ò lè wọ́ ọ ní pé ilẹ̀ tó máa fi bu ọ. wọ́n ní pé wọ́n lọ sọ fún wọn pé wọ́n kà sára. ìlọ ẹni sùúrù o bàbá ń dúró lórí ilé pé nígbà tó sọ jáde Tuesday ni bọ̀dá bá wà lọ pé bóyá ní Monday ló ti ṣẹlẹ̀ tó ti gbọ́ ó lè mú pápá fún wọn. ibi tí kíákíá ti máa jáde nìyẹn. Bọ́sí mọ̀ pé ọ̀dẹ̀ ni pé èèyàn máa ń fi ilẹ̀ bo òkú láṣìírí ni. Yes. Maybe that is part of what Baba think. àníṣe àti ọmọ náà nínú ìlú kan pa tó dẹ̀ mọ̀ tó rọ́ọ̀fù ẹ̀jẹ̀ lókè láwa ní ṣíṣe lókù á kóra bàbá gọlọ́pàá wèrè ó kúrò ìgbà bàbá gọlọ́pàá. gbogbo àwọn ọ̀nà tí bàbá ti gbà jẹ̀bi nìyẹn. Àti Tenny ò tẹ́ mọ̀ pé ẹni tí nǹkan bá dé bá kò kí ń gbọ́mọ. àmì ọ̀la fi dá náà láfi sọ fún torí ijọ́ mi ò ní tọ́mọ rẹ̀ kú mọ́ bọ̀ torí àwọn míì láfi ṣe é. Nítorí àwọn ọlọ́run ní jẹ́ fọmọ tiwa náà kú. ẹlòmínà kò ṣe sẹ́ni tí a ṣe mẹ́sítẹ́kì yẹn. Torí nǹkan tó mi rí sí ni wípé. o dẹ̀ débẹ̀ orí aṣọ ìdẹ́lókè pẹ̀lú gbogbo nípa àwọn ìgbà tó ti ń wò fún nígbà ẹbí mọ́ tó ní ìyàwó ni máa ṣépè fún ó máa sọ oríṣiríṣi tí yàrá àwọn títí bí ẹ bá wà suspicious. gbogbo títí tí wọ́n fún nígbà tí ọmọ rẹ̀ wà láyé láàrin ìgbà tó wà àti Wùmí ò bára wọn sọ̀rọ̀ mọ́ torí ìgbà tí wọ́n jọ ń sọ̀rọ̀ kò sí dáadáa ni wọn wọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bímọ yẹn bí ìyàwó mi ṣe máa ń ṣépè fún torí ìyá Mohbad tẹ̀síwájú pé ìyàwó mi máa ń ṣépè fún bàbá Mohbad àdé gbogbo nǹkan yẹn ló yẹ kó ṣe díù pẹ̀lú wọn. Àwọn kan yẹn wà suspicious and more in my own submission I say maybe Baba is confused or Baba mind does not go that side. Or in other way around, maybe because they have seen that because Mohbad have died since on Monday. Baba dem wò pé tó bá jẹ́ kó máa dìde ó ti yẹ kó dìde within 24 hours kò dẹ̀ dìde and wọ́n dẹ̀ wò pé okay kó tó máa nù. ẹ̀yin mọ̀ Ìdẹ̀kọ́ láti rí. wọ́n frustrate bàbá mi. àwọn tó ń pa ọmọ àwọn tó ń pa ọmọ gbogbo ọ̀nà láti lè ṣe ètùtù tí Mohbad òfin ní máa lé wọn kiri òun ni gbogbo gbèrè yẹn náà sá tó bá dẹ̀ máa sin Mohbad wọ́n tó bá máa sin tí wọ́n bá Mohbad gbogbo ètùtù tó ṣe ibo náà fẹ́ gbé sí ṣé bí inú pọ̀ ní ìbòjì ẹ̀ náà lọ́ fẹ́ jù sí. ọlọ́pàá máa kó everybody yín. That's why tó fi twenty bàbá kí bàbá lè tètè lọ sí ọmọ yẹn. I was because ìyá Mohbad ti sọ wípé kí ọlọ́pàá kó gbogbo wa. They refused to. Emma sọ pé they refused to give Baba some. Say the Baba asked for that. Ma, if we want to talk about that, sir, it's not must that Baba should ask for that. Once they know that this should be, this will be useful for this situation on ground. Màá ò ní pé ìgbà tí lọ́ọ̀yà ti wà ń bẹ̀ yẹn, tí lọ́ọ̀yà ti dé, tí lọ́ọ̀yà dẹ̀ tẹ̀lé wọn dé police station, òun ló yẹ kó tẹ́ ẹ̀dá gbogbo nǹkan yẹn. Òun lè má mọ̀ kán yín ẹgbọ́n mi. To me, to my own knowledge, ma. Jọ́sẹ̀ ọlọ́ba lè máa ro ẹ má jẹ́ ká da kíní ìlú ẹ̀ pé kíní ti ń dún bọ̀ láti lẹ̀ mí ìfẹ́ tó rọ́ láti lẹ̀. Jọ́sẹ̀ ọlọ́ba lè máa ronú wípé bóyá wọ́n iṣu wọ́n ní láti ṣẹ́gẹ́tì mi. Mi ìbílẹ̀ pẹ̀lú rí pé bóyá nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ́gẹ́tì mi. Ó lè máa ronú débẹ̀ pé bóyá sàtífíkẹ́tì kan wà níbì kan tọ́yàn máa gbà ṣẹ́gẹ́tì tàbí rìpọ́ọ̀tì kan wà níbì kan tó máa gbà. You can be confused that day. Yes, I know. But ìgbà
dé police station yẹn tí wọ́n béèrè lọ́wọ́ wọn the baba ask them ẹgbọ́n lẹ́tà tí wọ́n mú bọ̀ láti police station dà hospital tẹ lọ ní rìpọ́ọ̀tì hospital lọ́wọ́ ṣé bàbá béèrè lọ́wọ́ wọn bẹ̀ ni. tí a bá rántí ìzà bàbá sọ wípé nígbà tó ń béèrè Dàrósà wà ń bẹ̀ ìyàwó náà wà ń bẹ̀ pé kò sí ẹni tó sọ pé wọ́n fáwọn ní lẹ́tà. ohun tí mò ń sọ kọ́ nìyẹn ṣé ẹ mọ̀ pé ohun tí bàbá ṣe làwọn píkì ohun tí bàbá ṣe làwọn mú ǹjẹ́ bàbá náà bí wọ́n léèrè nígbà tó ń sọ̀rọ̀ ni ẹ mọ̀ pé àwọn pípì gbá géèmù fún wọ́n gbá géèmù wọ́n ti rí ìdí wọn nínú ẹbí yẹn wọ́n gọ̀ gan wọ́n gọ̀ nínú wọ́n ti rí wọn wọ́n kọ̀ wọ́n lò wọ́n ni wọ́n lò ìkà wọ́n sì kà bọ̀ torí ìwà tí àwọn náà ń wù ìwọ ọwọ́ wọn ló jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọn ìní ni sí ni ìṣe ni lọ́jọ́ wọ́n bá ṣe rí yín ló ṣe máa ń ẹni tó bá ṣe rí èjìká sí máa ń dá yín. Anthony ẹ̀yin lẹ́yìn sẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà mi ẹ̀yin òbí ẹ máa ní action lẹ́kọ̀ọ́. ẹ ṣe kọ̀ọ̀kan Wùmí sẹ́ni nǹkan gbogbo kan tó ṣẹlẹ̀ yìí báyìí sí finish ló fà. ẹ kí wáyé lẹ́tẹ̀ wá ń sọ pé kí n tẹnu mi dákẹ́ náà mo ń sọ fún mi fẹ́ sọ̀rọ̀ kan kí tó ní lórí ìkànnì bí. lórí tí bá ti ń sọ̀rọ̀ mo fẹ́ káwọn mi máa gé mi bẹ̀. tí bá ti ọ̀rọ̀ ilé nù. wọ́n lè máa píkì correction tiwọn náà nínú ẹ̀ káwọn òbí ká máa píkì ọ̀tá bá sọ pé kí ní kọ́ báyìí àwọn òbí yóò ní mọ bí kò yẹ kó ti take action ó bá dijọ́ mi bí. ẹ̀ta ni mo fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn màá mute nsìn nǹkan tí mo dẹ̀ fẹ́ fi kí ọ̀rọ̀ yín lẹ́yìn ni pé ẹ fẹ́ bá láti bó ti ẹ dákẹ́ ẹ má ti dé bẹ́ẹ̀ ẹ dúná. mo fẹ́ kí ọ̀rọ̀ yín mo máa dákẹ́ lẹ́yìn náà kúso ohun ti tó lọ ìgbà ẹ̀kọ́ pamọ́ ẹ̀kọ́ tẹ̀sán pamọ́. Very sí finish ẹ jẹ́ kí n sọ̀rọ̀. àní ẹ débi yẹ báwo èèyàn lẹ̀. ẹni mo fẹ́ kí ọ̀rọ̀ yín lẹ́yìn ó dáa mo ti gbọ́. sí finish ọmọ ní gbogbo ọgbà tó wà nílẹ̀ yìí ẹ understand Wùmí ti mọ weak point wọn and àwọn tó ń bá wọn gbé irú àwọn DJ bá mi yẹn wọ́n ti mọ weak point wọn if not ọmọ èèyàn kú ẹ tẹ́wọ́ gba lẹ́tà ní hospital bàbá ẹ̀dẹ̀ yéde ẹ lè hand over lẹ́tà yẹn fún wọn. everything ní wọn lọ́wọ́. Who are you? tẹ́lẹ̀ gbọ́ mi mo béèrè lọ́wọ́ ìkan nínú ilé wọn yẹn mo question ẹ̀jọ́ yẹn mo ní ìrìwò lórí àwọn òbí Mohbad ó orí ọ̀rọ̀ ìyá Mohbad ọkọ ti bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad jọ yẹn because of pé syphilis ni a wà níbì kan níbi tá a wà yẹn a lè sọ̀rọ̀ lọ mọ́ torí àti pẹ́ mẹ́ẹ̀tàn lé ọ̀rẹ́ dì mo lè rí káwọn èèyàn ti ń wọlé bàtà tó máa kọ́kọ́ sọ̀rọ̀ náà jọ yẹn ó pọ́ìn tó máa kọ́ mú orí ìyá Mohbad ó ní sí ìyá Mohbad yẹ pé tí wọ́n bá rán fún àwọn olówó pé káwọn lọ ra wáyà olówó nìkan náà wà fà but like I swear to God ó ní owó nìkan ó ní wọn máa rojọ́ lórí pé káwọn ọmọ fún wọn lówó káwọn kan lọ sí ìbàdí tàwọn wọn tún máa complain pé ó náwó ó ṣe é ṣòwò wọn ló máa rojọ́ ni pé owó nìkan pé irú owó yẹn kókó bá wọn wáyé tí ò bá wọn ní gbogbo nǹkan yẹn tó ń ná dàrú tó ń fi ṣe kiri yẹn complain owó tẹ bá fẹ́ fi jẹun lè máa sọ ẹ̀wọ̀n èèyàn wà wọn á fún yín bọ̀tà wọn máa fún àdọ́rà àwọn ọmọ tó fùrù bò wọn lè máa sọ pé wọ́n ṣe ń jẹun wọ́n ṣe ń náwó nàkúnlẹ̀ because àwọn ọmọ yẹn náà ni wọ́n ń gbèrò náà fi ń pèrè àwọn náà ní immunization ẹ̀wọ̀n yẹn òun náà máa fún wọn ní nǹkan tó jẹ́ pé ní wọ́n fi mọ̀ ọdún táwọn ọmọ yìí wọ́n pàtẹ́ bá ní táwọn ọmọ bá bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe fàájì tẹ̀ nínú táwọn ọmọ òdẹ̀ níṣẹ́ nìkan ṣe ju pé òun ni wọ́n ń sìn lọ pẹ̀lẹ́ fẹ́ kàn ṣe fàájì tí wáìnì wù wọ́n mú lọ bọ́gà àwọn ọ̀gá ẹ̀jọ́ sa aláyé afẹ́sẹ̀ fàájì sálẹ̀ sàkàn rí bóyá 50k kan lọ́wọ́ yín bàbí kìríkà kan lọ gẹ́tẹ̀ nscd méjì kan káwọn náà tọ́ ilé 50k ẹgbà káàdì ẹ̀lọ́ra tẹ̀ fẹ́ ra èèyàn wa máa complain láìsí pé bóyá ń sanwó oṣù fún wọn àbí wọ́n sanwó fẹ́wọ̀n mi àwọn míì wà ní wọn tó lọ pàwọ̀ sí ní pé àwọn míì ń gbowó lọ́wọ́ Mohbad àwọn míì wà tí wọ́n gbowó mú lẹ́mọ̀ máa rojọ́ ni irú àwọn tí wọ́n kí gbowó yẹn irú ọmọ tí mo sọ yẹn náà kò gbowó lọ́wọ́ Naira lọ́wọ́ Mohbad ó lóun ò sí lọ́dọ̀ òun ò sí àwọn tó kù ń gba sálárì olóhùn gba sálárì tó bá wá béèrè nǹkan lọ́wọ́ wọn ẹ̀yìn lọ́wọ́ Mohbad jẹ́ ìmùtún ní Naira Marley ó ní ìyá Mohbad máa rojọ́ ni ó náà àwọn òbí ẹ̀ máa complain pé wọ́n tó wọ́n bọ́ sí ṣe fàájì ẹ lè kó bá àwọn ọmọ yín because nígbà tẹ bá ń kọ̀ rẹ́ tẹ bá ń control àwọn ọmọ yín pé wọ́n gbọ́dọ̀ ṣe kan báyìí fún ọ̀rẹ́ wọn báwo làwọn ọ̀rẹ́ òsì ní ríra wọn ní rí pé àwọn kan sì ni kò sí àwọn gan lè gbàbọ̀dé fún àwọn gan lè gbàbọ̀dé fún
sítórì kan wà nígbà tí mo wà ní kí tó nípa àbẹ̀rẹ̀ kéésì Mohbad ọ̀rọ̀ MC Olúọmọ àti kan ní ìkan yẹn mi ní sọ ìgbà táwọn àwọn MC sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ṣe máa ń fún àwọn yẹn àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe máa ń sáyé fún ẹ̀mọ̀ tó máa ń fún gbogbo àwọn tó wà ní sàkánì ẹ̀ ní nǹkan ó máa nílẹ̀ wà wá tẹ̀sí wọ́n máa ń ṣe nǹkan fún wọn wọ́n lè gbé wọn travel kan lọ ṣe fàájì nǹkan kan bẹ́ẹ̀ yẹn àwọn ọmọ lẹ́yìn tiẹ̀ wọ́n máa ń jẹ lẹ́yìn lára ẹ̀ bọ́ ẹnì kejì yẹn tiẹ̀ ó kàn máa ń pariwo kiri ni bọ̀ tó láhùn sí àwọn ọmọ tó wà lẹ́yìn tiẹ̀ bọ̀ táwọn náà máa ń jà gbogbo àtijọ́ àṣẹlẹ̀ gbogbo ìwà tó wù fún àwọn ọmọ lẹ́yìn rẹ̀ tó bá ti dọ̀rọ̀ owó bó ṣe kálá bó ṣe dájú lórí ọ̀rọ̀ owó gbogbo ẹ̀ náà sọ síta mo wá mú pọ́ìntì ti MC yẹn ayé dẹ̀ ń bú MC níta à ń sọ pé MC ò dáa wà ń pèsè ilé ìta pé lè sìn whereas àwọn ọmọ inú ilé tẹ́ǹsì ni wọ́n ń pèsè MC àwọn ọmọ inú ilé tẹ́ǹsì yìí ló ń tà síta ṣe rí sẹ́wà àwọn ọmọ inú ilé tẹ́ni tí mo sọ yẹn òun ló ń tà síta ṣùgbọ́n àwọn ọmọ lẹ́yìn tẹ́ǹsì àwọn náà jẹ́ kí ará àtà máa pèsè ẹ̀ ń tà ṣùgbọ́n ìwé pé ayé fojú burúkú ọ̀bọ̀ táwọn ọmọ lẹ́yìn sọ bọ̀ ní bíbà yìí ayé pèsè ti bíbà tí ò kan lè gbádùn rárá bọ̀tà àwọn ọmọ ìta ló náwó sí bọ̀tà MC náwó yẹn sí àárín àwọn ọmọ láti fi bíúdì orúkọ ara rẹ̀ inú ilé lèyàn kọ̀ọ̀kan ṣe kéèyàn tó ṣe ta torí tó ò bá ṣe inú ilé ni wọ́n ti gbà bọ̀dẹ̀ fún wọn ẹ̀yin gbogbo ilẹ̀ jẹ́ kí Mohbad kọsẹ̀ torí ẹ̀jẹ̀ kó ṣe inú ilé dáadáa àkàn bílẹ̀ wọn ni ẹ jẹ́ ká sọ̀rọ̀ tẹ́ ẹ bá ní àwọn ọmọ táwọn ọmọ yín lówó lọ́wọ́ ẹ jẹ́ kó ṣe inú ilé kó tó ṣèta sódà tí táwọn ọmọ yín bá ṣe inú ilé dáadáa tí àwọn alábẹ́ bá fẹ́ gbà bọ̀dẹ̀ fún wọn lára àwọn yẹn gẹ̀rí ọkàn máa ní ọ̀gá aláyé dẹ̀ ṣe dáadáa fún wa o àwọn gán kọ́kọ́ já sí pé ọ̀gá pretend bí ipò ti kú wọ́n wá fún ẹ ní injection báyìí o sọ fún mọ́ gbá o regret pé ò gbá o bó bá yẹ ipò tí máa lo anti ní kan tẹ́lẹ̀ ní o antibiotic o tàbí bóyá o ti máa mọ́lọ́pàá sítòsí o mọ́ gba injection yẹn o má ṣe báyìí o wọ́n máa wá ìkànnì wọn máa kánú lóbó ọgbà tẹ́yìn náà bá ti jẹ́ pé káwọn ọmọ gan tó kí trade wà àwọn ayé àwọn ọmọ yẹn sí sẹ́yìn lẹ́ ń bá gbégbé sí ayé ẹ̀ ni ẹ̀kàn déédéé ẹ̀dẹ̀ fẹ́ máa control ẹ ti sán lọ bí orí tán fọ́ngi látijọ́ yìí ẹ̀kàn dé ẹlẹ́fẹ́ máa control pé ìlẹ̀ bí ọmọ ìlẹ̀ dẹ̀dẹ̀ lọ́mọ lórí èmi ni mo bú ọmọ àyà mi ló mú ẹ̀yin kan jẹ́ káwọn ọmọ yẹn máa kọsẹ̀ ẹ má jẹ́ káwọn ọmọ yẹn máa ṣẹ̀ látara àwọn ọmọ sẹ́ tó wà ní abẹ́ wọn mọ́ ọ̀rọ̀ Mohbad ó yẹ kó kọ́ everybody wa lọ́gbọ́n àmì ò dẹ́rí bẹ́ẹ̀ lẹ́jọ́ mi ìdẹ́rí kankan lẹ́jọ́ ìjọba ló ní ẹjọ́ tí ò dá àwọn máa na láìsí ni ṣùgbọ́n nínú àwọn pọ́ìntì tí mo rí yìí ẹ ti jẹ́ kí Mohbad kú ikú kó tó di pé tàgbọ́n máa pa ikú rẹ ti wọ́ látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ bí ẹ̀yin òbí ẹ̀ méjèèjì ẹ ti jẹ́ kó kọṣẹ̀ ẹ ti jẹ́ kó ṣẹ̀ látara tí gan pẹ̀lú níbi tó bá yẹ kẹ́ ẹ ti kọ̀rẹ́ tí Mohbad ẹ̀jẹ̀ tó kọ̀rẹ́ tẹ̀ ọmọ èèyàn tó ti lọ látọ̀dọ̀ ẹ̀ ó lóun fẹ́ so yín papọ̀ ó lóun fẹ́ so yín pọ̀ tó dẹ̀ jẹ́ pé ó ti dìyà ìyàwó oníyàwó ẹ̀yin náà níyàwó lé ó wá lóun fẹ́ so yín pọ̀ ọmọ yín kọ̀ máa ń di yín lórí nǹkan tí ò yẹ kó right ẹ ṣèwádìí nígbà náà pé no tó bá pẹ́ torí yẹn ló ṣe fẹ́ ṣe nǹkan fún mi di tó wà àlọ́wọ́ ẹ̀ mú mi ò fẹ́ ní ìbáyà rẹ̀ jà wọ́n kò sí yàrá rẹ̀ wa tó bá ní ìdìnnà lọ́wọ́ mi máa ṣe fún kódà tó bá lóun fẹ́ fún lẹ́mi àǹfààní wà tó bá ní kí n wá kí u nílé àǹfààní wà máa lọ kí kódà máa jẹun níbẹ̀ ṣùgbọ́n kí fífẹ́ pa wá pọ̀ kò sí mọ́ tó bá yẹ pé torí wípé kí n lè máa gun orí ẹ̀ padà lọ́fẹ́ mo di nǹkan ẹ̀ mú tó bá jẹ́ pé mi náà mo lo challenge fún ẹ nígbà tó gbé yín sílẹ̀ tí n bá lo challenge fún mi pé mi ò ní tọ́jú yín àbí ìwọ̀nba tí mo ní mo mọ̀ pé kò sówó ṣùgbọ́n ìwọ̀nba tí mo ní mo fi ṣe fún yín o ò lè fún mi ní command o ò lè fún mi ní condition nínú condition wo nìyẹn tó lè ṣe nǹkan fún mi ó rí gbàǹbà ṣe báyìí dìímú ẹ wàá gbà bẹ́ẹ̀ ẹ̀yin náà wàá dá lóhùn ẹ ti ṣe ẹ ti kọsẹ̀ ilé ọkùnrin kan náà ti lọ mú wá ẹ wá nílé tẹ̀ padà síwádìí kó sì wà ilé ọkọ ẹ tó lè lẹ́nu sọ́sìta kí ló dé ẹ̀yin ò wádìí ẹ̀yin ò sì ṣèwádìí kẹ́tọ́gùn àyà rẹ̀ tó bá tẹ̀ jẹ́yàwó yín tẹ́lẹ̀ ṣẹ́ẹ̀ṣẹ́ súná fún ẹgbẹ́ níyàwó ẹ̀ tó ṣe wádìí mi bí ìgbà tẹ́ bá yàlè ní mo rí sí toró ti lọ ó ti fẹ́ lómi gbogbo yín lẹ ti jẹ́ kí Mohbad ṣe látara yín ẹ jẹ́ kó ṣe látara yín látara ẹ̀yin òbí tó bí ẹ sì jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pẹ̀lú ìkùnsínú sọmọ yín nìkan ló máa kọ́ lówó ni èló gan ló wà lọ́wọ́ yín ọmọ yín tó lówó tó yẹ pé kò lè sọ fún yín pé òun lówó tó ní many things tí ò lè sọ fún yín tó ra létí ò lè sọ fún yín because ó ti mọ̀ pé kọ̀ǹpẹ́jọ́ yín ti pọ̀ jù ó mọ̀ pé ẹ máa ń rojọ́ gan
ọjọ́ lórí àwọn ọmọ yín mọ́ n tẹ́ ọmọ yín bá ní ẹjẹ́ kan ṣe kún ṣèfẹ́nu wọn ẹjẹ́ kan ṣe nǹkan yẹn ká ẹ̀ máa tọ́ wọn sọ́nà ní ká ẹ̀ máa wàásù fún wọn kọ́ mọ́ bá àṣìṣe nìkan lẹ́ lè ṣe fún wọn tó bá wù àwọn ọmọ yín tó bá wù wọ́n n tó bá fi lè fọ pé dáàdì mi ẹgbà mọ́mì mi ẹgbà tí tó bá rí ẹlẹ́kan náà tó bá ní kó gbà ẹ má rọjò lórí tàrà àtà yẹn má rọjò lórí àwọn tó bá ń fún níta ẹjọ́ tó pọ̀ tó ń fún yàn ń ta kí n ti yín pẹ̀lú yẹn kí n ti yín pẹ̀lú pé ó fún yàn níta ṣé bó ti fún yín ní nǹkan tó yẹ kó fún yín bọ̀ bí kìtì tìta yẹ kó tó gbàgbọ́ jọmọ́ tí gbogbo ẹ̀ ló máa rí lójú yín ẹ̀dẹ́ ìdí káwọn ọmọ yẹn máa ṣe wọ́n dẹ̀ ní ilé là á ṣe ká tó ṣe ta nígbà tí ò bá ṣe inú ilé àní ọmọ yẹn ní kíni ọlọ́wọ́ náà everybody ọlọ́wọ́ nìkan ni ó ní ọmọ yẹn sọ wíríwíri mo ní kí ló ṣẹlẹ̀ ó nínú kíchìn gan ló ti wá bá kí Mohbad mo challenge ẹ̀ nítorí náà fún mi òun gbowó wáìnì ẹni pé kò lọ ra wáìnì pé òun gbọ́kọ̀ lọ́wọ́ ń dọ̀ ẹ̀ pé kò lọ gẹ́ẹ̀tì wáìnì ó nínú kíchìn ló ti wá bá wọn ní kíni ó fẹ́ gbowó yẹn gan lọ́wọ́ ọjọ́ náà pé wáìnì òṣì wọlé bẹ́ẹ̀ rà kí ni ọtí wọlé bẹ́ẹ̀ rà kí ni kò wọlé bẹ́ẹ̀ rà kí ni ti tiẹ̀ ẹ̀yin gángan ta àwọn ọmọ yín ẹ̀ ń ta àwọn síta torí àwọn tó kúnlẹ̀ ni mo fi sọ ilé torí àwọn òpónú yìí ò ní bá yín sọ̀rọ̀ àwọn tó kúnlẹ̀ torí wọn ni torí ẹ̀ mọ̀ bí tí wọ́n máa dé lọ́la ẹ̀ tí mọ̀ bí táwọn náà máa dé bọ́n tẹ́ ẹ̀ fi lè kọsẹ̀ lára àkọ́bí yín lọ́kùnrin ẹ̀ tún lè kọsẹ̀ lára àwọn tó kù tẹ́ ẹ̀ bá máa control tẹ́ ẹ̀ bá máa ní kẹ́ ẹ̀ máa correct ara yín ṣé èèyàn lórí kẹ́ ẹ̀ má ṣiṣẹ́ kẹ́ ẹ̀ lówó lọ́wọ́ ni ọmọ yẹn náà ló ó ní ẹ̀gbọ́n tó rí máa gbọ́ orin yìí o dẹ́pẹ́ orin fún ẹ ṣẹ́bẹ́ yìí náà ti dàgbà kí ló tẹ́yìn náà gbé gbèsè yẹn ó yẹ kẹ́yìn náà gbé gbèsè yẹn tó bẹ́ pé bá tó yí sí ẹ lè rísìkì ẹ̀ gbàtẹ́yàn péyàn ní sí wọ́n péyàn kan ní bọ́ọ̀bù rísìkì níbọ̀ wọ́n pẹ́ nìkan ní bọ́ọ̀bù rísìkì kí ló tẹ́yìn náà rísìkì ẹ̀ lọ mo fẹ́ kó gbọ́ orin tí mo bá dì kan bí níbọ̀ mo fẹ́ kọ́ ẹ gbọ́ bíbá mo fẹ́ kọ́ ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ẹjọ́ òbí tẹ́ ẹ dàgbà ẹ̀yin ò ṣe rísìkì ẹ̀ tó bá ẹ kó easy ni ẹ̀yin náà ó rísìkì ẹ̀ bọ́n mo yín bá ṣe nǹkan àdúrà kẹ̀dẹ̀ máa tọ́ sọ́nà pé gbogbo bàtẹ́lẹ̀ pé ó náà nǹkan yẹn ìṣó fi náà kúnná yìí ó ṣe mí ní kó má ṣe nǹkan fáwọn ọ̀rẹ́ o gbogbo ilé tẹ́ fi ń náà wọn nǹkan tó bẹ́ẹ̀ gbénu kan bí yá bí ó yá 500 lẹ́fí ń rà kúra ni àwọn náà máa de nǹkan sóhun de nǹkan mọ́lẹ̀ sá ilẹ̀ wà bí kan jẹ́ ká wá ilẹ̀ yẹn lọ síbí ẹ jẹ́ kí n bá yín ralẹ̀ kí bàbá gan wálẹ̀ lọ kí ìyá wálẹ̀ lọ ẹ máa ralẹ̀ pamọ́ fún ìyá àwùmí ló gbogbo ṣe ń náwó nínàkúnà èyí kan gbà tí ni ìyá àwùmí rí nídìí pé ọmọ yìí náwó nínàkúnà òun yá fọgbọ́n gbà jáde kúrò lọ́wọ́ yá lọ fi ra rẹ̀ fọmọ rẹ̀ pamọ́ ó yá lọ fi ra nǹkan pamọ́ fọmọ rẹ̀ èyí kan débẹ̀ tí yín ẹ̀yìn ń gbà tí yín ẹ gbà ní mọ̀ràn rárá kò sí mọ̀ràn ẹ wà máa lé ẹmọ gbómi fún gbogbo ọmọ náà sọ pé òun ti há ọmọ tó sunkún pò ń há ó lóun ti dáká máa gbórin ìlú bọ̀ gbórin tí mo fẹ́ play fún yìí ibo lórí ọ̀ngán wà bọ̀ ìbá o jẹ́ ká gbọ́ sórí rí ìbò ni mo fi sí àríbò ríìlì àyíǹde bẹ́ẹ̀ nìsín bọ̀ àádẹ́bí orin nìsín bọ̀ mọ́bìnú hallelujah ọ̀yẹ́ bá dọ́gbọ́n tap screen kí n fi wá orin tí mò ń wá lọ jẹ́ lọ sórí rí jẹ́ lọ sọ́ndà rí. ta ló kù tó fẹ́ sọ̀rọ̀ anyway all is well ló yẹ máa sọ̀rọ̀ lọ́kí máa wó orin tí mò ń wá lọ all is well all is well all is well. èmi náà sọ̀rọ̀ sísá Tenny. ó yẹ sọ̀rọ̀ oyè jẹ́ mi sọ̀rọ̀. oyè bá dé dàbí ok orin tí mò ń wá ní ẹ̀jẹ̀ kí n bá yín play mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bí. ilé tẹ̀yìn náà dára yé kẹ̀dẹ̀ kákú ọmọ yẹn gbọ́n tó sọ ó lọ sí babaláwo òun ṣe yahoo òun sá eré ó ti sá eré kọjá kádàrà kí ló dé tẹ̀yìn náà sá eré ọmọ yìí tí wá sáré ẹ ti mọ̀ pé ó ti sá eré yẹn ẹ̀yin ò lè wá máa protect ẹ̀ bó ṣe ń náwó yẹn kẹ́yìn náà kì í ṣe pé kẹ́yìn owó wọlé ẹ ti máa fáwọn èèyàn lówó débi pé àwọn ọ̀rẹ́ gan tún máa mọ̀ pé ẹ fẹ́ kó ṣe fáwọn ibi tẹ́ ẹ lè mú ọmọ yín pamọ́ sí wà ẹ lè mú ọmọ yín ẹ̀yin lẹ́ wá ilẹ̀ lọ ni
ṣé bàbá Mohbad lè débẹ̀ pé wá mo máa rí ilẹ̀ kan ní Kòròdú kódà pọ́ńtọ̀ ni ilẹ̀ yẹn tẹ́ ẹ ti lọ ṣe fídíò rẹ̀ tẹ́ ẹ fi hàn ilẹ̀ yẹn kàrà pamọ́ ká máa gbọ́ orú àwọn owó tó sọ pé wọ́n ń wọ́ jáde nínú àkáǹtì rẹ̀ tá a bá fi ra nǹkan pamọ́ sí orúkọ rẹ ni properties rẹ ni tó bá di lọ́la ní ìṣòro ìfikọ́ ẹnìtì ó lè sọ hòtẹ́ẹ̀lì ló fẹ́ fi kọ́ síbẹ̀ yẹn ó lè sọ pé hòtẹ́ẹ̀lì ló fẹ́ kọ́ ó lè kọ́ ẹnìtì sórí ẹ̀ ilẹ̀ rẹ̀ kẹ́yìn náà bá ra pamọ́ tó dé kẹ́yìn náà ra pamọ́ ọtẹ yóò ṣe yẹn kàkà kẹ́kì ṣe ti ẹni tó ojú ẹlẹ́sàn mẹ́sàn-án lójú àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀lẹ́tí máa ṣe tó nànà kùnà sáyẹn pàwọn tàn yín dáṣọ tó jẹ́ pé ọmọ yín kú tán àwọn ọmọ òran yín torí bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ kan fìfẹ́ hàn wọ́n gbà tó wà láyé torí bẹ́ẹ̀ ìdán ti ń takò wọ́n lọ́dọ̀ Mohbad kí Mohbad tó ṣe nǹkan fún wọn ló fi di pé ọmọ yín kú wọ́n ṣe sì wọ́n tó ìkankan nù wọn wà lé wọn àwọn ọjọ́ sí ilé alọ́ba káwọn fẹ́ wá kí ọ nínú ilé alába kọ́lá wọn fẹ́ lọ kí ìyá Mohbad níbi tó ń gbé ní kankan nínú àwọn ọmọ tí wọ́n wà lẹ́yìn Mohbad gbogbo wọn wà lẹ́yìn ni wọ́n á ń pè é lórí ikọ́ bẹ́ẹ̀ là ń pè lórí ikọ́ wíṣ bẹ́ẹ̀ tí ò lè dé Kòròdú tàbí kó ní ẹ bá mi gbé dájú wa ẹ lọ bá mi fi mọ́tò gbé dájú wa tó lọ́mọ pé celebrity làwọn lè fà wọn láṣọ lánàá ẹ lọ bá mi gbé dájú wa kó gbé mọ́tò kó fi lọ gbé yín bóyá òkè tó wà ní sọ́ra ndísì ní àdúgbò yẹn tó mọ̀ káwọn ọmọ àta òsì fún pọ̀ ń bẹ kó ní kan lọ gbé yín wá síbẹ̀ kó kí yín kó bá ẹ sọ̀rọ̀ tó bá fẹ́ sí fún yín kó sì fún yín bẹ́ẹ̀ kó yọ à pè é lórí fóònù tó sọ fún pé ẹ lọ sí Mohbad ohun tó wà ń tẹ́ tó pín lórí lọ́ọ̀yà náà tó ń pè é lórí fún pé ohun tó wà lẹ́ẹ̀ tó pín kẹgbẹ́ káwọn lọ sí Mohbad tí àbẹ́ sọ pé lọ́ọ̀yà náà pé tó wà lẹ́ẹ̀ tó pín wọ́n rí yín bẹ́ẹ̀ ni tí wọ́n bá rí yín bẹ́ẹ̀ ẹ máa láṣọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ má jẹ́ kó jí àtẹnujẹ ló máa bá ti ń jẹ́ níwájú àwọn yín ẹ mọ̀ sọ pé nǹkan tẹ́ fẹ́ jẹ ohun tẹ́ fẹ́ rà ohun tẹ́ fẹ́ dì táwọn ọmọ yín bá ti ń lówó lọ́wọ́ ẹ máa advice wọn tí àwọn ọmọ yín bá ti ń lówó lọ́wọ́ ẹ máa tọ́ wọn sọ́nà ìtọ́sọ́nà ṣe pàtàkì nínú ayé òun tó ọkọ̀ rò létí yín ó yá mọ̀ ń bọ́ ìdá ìròyìn bá dé ìyẹ́lá Ẹgbẹ́ni bàbá náà kò ní àwọn tó pẹ́ tẹ́lẹ̀ ò ní jèrè ilé first of all number one àtàwọn dùn mo kí gbogbo lé o first of all number one tí òkú bá kú sísá Tenny tó bá yẹ pòkù tí kò ná pa lára kọ́kọ́ ọmọ ẹ̀ àbí kọ́kọ́ apẹ́ ẹ̀ kò lè bleed tí kò bá ní wúndù kankan lára number one kò lè bleed ọrùn yẹn kàn lè kàn síbẹ̀ tí wàá ti sí wound tó fi gé akàn egungun ló wà kàn kò lè bleed torí pé awọ yẹn ò gé mi ọtẹ bí o ẹni ẹtù sọ. tí òkú bá kú tí kò ṣe pé bí wọ́n gun wọ́n yìnbọn fún bí wọ́n kàn ọmọ ẹ̀ ní àbí wọ́n kàn ẹsẹ̀ ẹ̀ ní àbí wọ́n kàn apá ẹ̀ ní tó bá gbé lọ sínú mọ́ṣúárì àbí wọ́n sin kò lè bleed kan tó kàn ẹ̀ ló kàn máa wà bẹ́ẹ̀ tó ti máa kàn síbẹ̀. Mohbad tẹ sọ pé ẹ̀jẹ̀ yọ lára ẹ̀ yẹn nínú kó ti bí wọ́n ti gún àbí kó ti lárí mọ̀ nǹkan lẹ̀jẹ̀ ṣe yọ lára ẹ̀ that's number one. Number two tókù bá kú tó yẹ kó wọ́n gún ó ní wound tó fi bleed ó ṣe lè bleed the complete 10 days nínú lẹ̀ àbí nínú mọ́ṣúárì kẹ́jẹ̀ yẹn tó stop tẹ́ bá gbé water ẹ̀jẹ̀ yẹn ṣì máa fresh. ẹ̀ ń gẹ́tì ní tí wọ́n ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tókù bá kú bí wọ́n ní wound tó fi àwọn yìnbọn fún bleed tẹ bá faṣọ mẹ́fà yìí méje rí kó tó di pẹ́jẹ̀ yẹn stop á ṣì máa lọ 21 days ẹ̀jẹ̀ yẹn ṣì máa fresh tẹ bá gbé bọ́tà ṣe é pé iṣẹ́ mi ni tẹ bá gbé bọ́tà ẹ̀jẹ̀ yẹn ṣì máa fresh that's number 2. Number 3 ṣe rí lọ́yà ìkànnì òun náà dáa ìdí wọn sọ pé láàrin ò dáa ní pé ẹni tó ń ṣiṣẹ́ fún tó ń pè é pokú òun lè kó mọ bó ṣe máa report láti lè ààrẹ sàwọn tó wà nílé yẹn kò sí tí ó bá ní kankan tó ti wà ń bẹ̀ ṣé bí wùn mí ló pé òun ló yẹ kó lọ report kó kó bẹ́ẹ̀ yẹ kó lọ report ní court ní station yìí pé client òun kan kú wọ́n pọ̀ òun sì sìn situation tó ń ba situation yìí ò dẹ̀ dá that's number 3 kò lọ report ó tún dé station wọ́n fún níwèé kò kàkọ́ tó wà ń bẹ̀ nǹkan kan wà ń díẹ̀
that's number 3. Number 4, bàbá Mohbad tó gbàtí ní mọ́mí yẹn ṣàlàyé fún ilẹ̀ ẹ̀kọ́ yẹn wọ́n ní pé gbogbo wọn ló conclude nípa ẹ̀jẹ̀ ká lọ sí ẹ ti kó ẹ ti dìde nǹkan tó sọ nìyẹn wọ́n ní all conclude nígbà tí wọ́n ní pé kàṣà ní wọ́n ní ẹ̀jẹ̀ ká lọ sí bí ọ̀rọ̀ tó wá sọ pé nísinsìn nǹkan tó sọ pàtẹ́ dìde nìyẹn ẹ lè tún béèrè lọ́wọ́ wọn again. Number 4, bàbá wọ́n ti pè pé ọmọ ti kú láti jọ Monday sísá Tenny ọmọ yìí kò dẹ̀ ṣe ọmọ kékeré àgbàlagbà ọmọ ó ti dàgbà ó ti débẹ̀ ó ti gbé sílẹ̀ kò sí ẹni ẹ̀ bàm tó wáyé pé hospital ló gbé wá sí mọ́ṣúárì ló gbé wá sí wọn ò tẹ̀ fún òkú ní abẹ́rẹ́ ẹ̀ bàm bí wọ́n máa jí wọ́n kọ́ gbé sílẹ̀ nínú first room wọ́n kọ̀ fún ní kẹ́míkà kan sí orí àwọn láti lè dry òórùn wọ́n máa kọ́ kẹ́míkà kan sí lórí àwọn ṣe hàn pé àwọn ló iṣẹ́ lọ sí gbogbo inú ara wọ́n máa kọ́ kẹ́míkà kan sí lórí àwọn láti lè dry òórùn tó fẹ́ jáde wọ́n máa filẹ̀ 24 hours wọ́n tó lọ inject ẹ̀ tó bá parí gbogbo fáìlì everything wọ́n máa fún ní nọ́mbà wọ́n filẹ̀ 24 hours ìmí gan ọjọ́ kejì wọ́n máa tó gbé sínú oven. But òkú yìí wọ́n ti pe bàbá láti jọ Monday ìpè ní ìtìkú ẹ̀bàm wọn ò ṣe anything ìbínú yẹn ní tètè mi o bàbá mi sọ pé mo máa sẹ́yìn sínsìn òun máa sẹ́yìn sínsìn yẹn bí pé kankan gbénú ẹ̀ tó ń bí nínú ó sọ pé òun máa lọ sẹ́yìn sínsìn that's number 4. ṣé wàá rí Mohbad sísá Tenny Mohbad ikú tó so mọ́ pọ̀ gan ṣé ní gbogbo arrangement pé Mohbad máa kú ní ọjọ́ tó kú yẹn ó ti arrangement ti ṣẹlẹ̀ láti Saturday Sunday kó tó di kó kú òǹlé everything ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìkọ̀tẹ̀sọ lánàá yìí pé message wọlé so message tó dẹ̀ wọlé ẹni tó rí message ó ti sọ fún àwọn leader tó wà ń ta tẹ́tẹ̀ ó ti jọ ní plan ipe kọ̀ báyìí ti ṣẹlẹ̀ o ẹni ìfẹ́ fi mí lẹ̀ o astagafula ẹni ìfẹ́ fi mí sílẹ̀ o báyìí ló ń lọ o lọ́ fi tọ́jú kí àmúwọlé tó fi já lẹ́kùn tílẹ̀kùn fi wà open láti lè èèyàn wọlé. Òun tó dẹ̀ sọ wípé bàbá ẹ lọ ró ó ti mọ̀ pé múmẹ̀ntì yẹn bàbá ò lè ró òkú torí kírísítẹ̀nì ni wọ́n bàbá ò lè ṣe kankan ṣùgbọ́n ká bá lè sọ pé ó ń ta ara ló fi sọ pé ẹ lọ ró nǹkan tí òye àwọn èèyàn nípa tó sọ pé wọ́n yẹn bá mú òkú gbogbo òkú tó wá gbé sí mọ́ṣúárì kan lọ́yìn bá mú wọ́n máa ń gbé òkú mi wà fún pé management ìgbà táwọn máa fi ṣàlẹ́yìn táwọn fi máa sín táwọn fi máa tú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn máa kàn fi kẹ́míkà sí ni kò ní lè rùn nítorí gbogbo ẹ̀kọ́ ló yẹn bá mú òkú tó máa wọnú físà ọ̀tọ̀ òkú tó máa gbé sílẹ̀ nílẹ̀ ọ̀tọ̀ gbogbo òkú kọ́ ló máa yẹn bá òkú mi máa wà ń bẹ̀ wọ́n mọ́ kò sí nínú ogun wọn kàn máa fún ní kẹ́míkà tí kò ní rùn ó máa wà nílẹ̀ ó máa dry mọ́lẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n àwọn dàróṣà yẹn àwọn jíde bámi yẹn ẹ pé bàbá kan gbé Mohbad lọ́wọ́ sókè nínú mọ́tò ó gbẹ́wẹ̀ báyìí ó smile face ó sọ pé astagfirullah ló tán ìtorí pé èèyàn tó ń gbòkú lọ tó gbé èèyàn lọ tó fẹ́ lọ trip ó ti wà lójú kú ó yẹ kó máa tara ni ó jókòó ni ǹbá àdúrà nìkan ló ń wo ta ó jókòó fọwọ́ gbẹ́wẹ̀ sókè báyìí ó ń gbọ́wẹ̀ báyìí kọ́hàn tiẹ̀ tara yí pé ẹran ńlá jábọ́ igi ńlá kan ti wó wọn ò tara yí pé igi ńlá kan ti wó ẹran ńlá kan ti jábọ́ bí mo lè ṣe wo bàbá sísá Tenny ní tẹ̀mù gbà yẹn o tí mo bá di kú yẹn o bàbá ò ní aláfẹ̀yìntì kankan bàbá ò ní aláfẹ̀yìntì kankan bàbá ò ní ẹni tó máa sáré fún wọn bàbá ò mọ̀ pé òun lè wà nípò tóun wà lẹ́yìn bàbá ò mọ̀ pé òun lè lẹ́yìn fẹ̀yìntì bàbá ò mọ̀ pé òun lè lẹ́yìn tó máa dúró ti òun ó ti wo wájú ó ti wo ẹ̀yìn ó ti wò pé ṣí ti lélẹ̀ kò ní ẹ̀ tó máa sáré torí pé ó mọ̀ pẹ́sẹ̀ wùn mí gùn ju tọ̀wọ́n lọ bàbá ò ní ẹni tó máa sáré fún wọn gbà ẹ̀ mẹ́ẹ̀ká bàbá yẹn wò wípé ó lọ sin òkú ọmọ yẹn ó lè ṣe kíní kan kéétì ọ̀pọ̀lọpàá tó bá pọlọpàá tí kò bá ríyàn dìde pẹ̀lú ẹ̀ ńkọ́ tó bá pọlọpàá tí kò bá rí ó fi ṣe ńkọ́ bàbá ò rí nǹkan jẹ ní táìmù gbà yẹn kò sí kankan tó fẹ́ ṣe kò sẹ́ni tó fẹ́ dúró tì kò sẹ́ni tó fẹ́ ẹ̀bù ẹ̀
ló fi wò pé àmú Ọlọ́run ni jẹ́ kóun pa kọ̀kọ̀ sọ́nà kan kóun lọ sí gẹ́gẹ́ bí mi ṣe rò lọ́kàn torí tó kàbá ní aláfẹ̀yìntì bí gbà ẹbí eléyìí ni bàbá tí kò sí kankan tó ṣe káfíńtà káàkiri ó sọ ọdún statement ẹ pé òun ò tí gbowó púpọ̀ lọ́wọ́ Mohbad kátẹ́ ò pé àwọn obìnrin náà la máa ń gbowó lọ́wọ́ ọmọ ìbìtọ́ wọn bá ti náwó kò sẹ́ni tó fẹ́ pè ní tẹ́ẹ̀mù yẹn kò sẹ́ni tó fẹ́ sáré lọ bá ìpè yéèpù mi kò sẹ́ni tó fẹ́ dúró ókè àwọn tó wà ń bẹ̀ yẹn níjọ́ yẹn lẹ́ẹ̀kọ́ sókè bàbá àwọn tó wá láti ta yẹn àwọn olórin artist tó wá yẹn gbogbo àwọn tó wá yẹn tó wáyé pé èèyàn dáadáa ni wọ́n àwọn dàrósà lẹ́ẹ̀kọ́ sókè bàbá a máa lọ report ikú tó pa Mohbad agbọ́dọ̀ mọ̀kọ́ tó ṣẹlẹ̀ àwọn tó yẹ kó tì lẹ́yìn gbogbo àwọn star tó bá níbẹ̀ tó yẹ jẹ́ pọ́ńdọ́ ṣe pẹ̀lú Mohbad àwọn lẹ́ẹ̀kọ́ sókè bàbá ẹ má ti lọ sin ọmọ yìí a máa report ṣé mímu lé ló kú sí wọ́n pè yín pókú ní ẹ̀mọ̀ká tó kú a máa lọ report ṣùgbọ́n kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ táìmù yẹn fún bàbá yẹn àti Tenny kò sẹ́ni tó bá gbèrò kankan kí ló wá kù tó fẹ́ ṣe ó máa lọ sí ilé rẹ tí ẹ ń porúkọ mi òpin bá tún sọ̀rọ̀ ní ìṣẹ́yẹ́ tó ní mò ń sọ opinion yín wọ́n láwọn sọ fún wọ́n láwọn sọ àwọn mẹ́ta ṣáà ti sọ̀rọ̀ nísìnyí gàrọ́ wọ́n láwọn ti sọ wípé kó má ti lọ sí kó sọ pé ó máa lọ sí immediately so opinion yín ni kẹsàn-án ẹ mọ̀ pé nìkan ti sọ ní ìsìnkú ó máa lọ sí so ẹ mọ̀ sọ pé bóyá wọn gbà nímọ̀ràn bí gbogbo wọn ò bá gbà mọ̀ràn èèyàn kan lóun sọ fún un pé lọ́ọ̀yà lónìí má lọ ṣe bí kó sọ pé no ó máa lọ sí ni immediately. ẹ máa gbọ́ ọlọ́run ní kó má lọ sí ọlọ́run ní kó má lọ sí ọlọ́run ní kó má lọ sí wọn sọ pé ẹ má lọ sí ọmọ yìí ọmọ lọ rìpọ́ọ̀tì ọmọ àlẹ́ sí àwọn ọmọ bí kò ṣe rí o. ó sọ fún yín sì sẹ́ ẹ máa gbọ́ mi ní opinion yìí ò kàn tẹ́lẹ̀ láì pé mi ò gbóyin lẹ́nu opinion yìí kant ẹ sáré pé àwa ti analyse gbogbo àwọn ọ̀rọ̀ yìí láti lè wá but point tó jáde lénìí lèmi náà bá wí sí èmi náà máa bá wí àṣìránṣẹ́ Ọlọ́run mi ní sọ pé kò jẹ̀bi torí tó náà bá ló dáa ok ẹ ti ní kí n má lọ ṣe gbogbo kí wọ́n wà ní kí n gbé sí ṣé ìwọ̀n pé òun náà máa lè ní point láti fi challenge ẹ̀ lénìí níbi tó sọ̀rọ̀ yìí ní pé ṣé bẹ́ẹ̀ mi náà sọ fún yín pé ibo ni ká gbé sí ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ ń tẹ́wọ́ ẹ̀dẹ̀ ń tẹ́wọ́ ẹ ṣé kí wọ́n fọmọ́lẹ̀ fún yín ni ṣe ìpò náà tó máa gbà yín lọ́nà. bàbá tí ò dáhùn bẹ́ẹ̀ lọ́yà wọn ni pé kọ́ máa tako anybody kọ́ máa lọ ṣe mistake ọ̀rọ̀. tẹ́fẹ́ gbọ́ mi ṣe wọ́n ní gírèsì béèrè wọ́n ní gírèsì. nítorí pé bàbá tí mo kú tó pọ̀ mọ́ ọmọ kọ́ ló ṣe ní ìjọba ìfọwọ́ sọ pé ó mọ kú ẹ má ti sọ̀rọ̀ nípa ó mọ kú kò mọ kú bọ̀ bí narrative bí yàrá kọ́ fẹ́ ṣe ọ̀rọ̀ bí narrative bá yẹ ọkọ̀ wá lẹ́ẹ̀sì rò sẹ́yìn pé àwa la rò lọ́kàn wa àwa làwọn àgbò mọ̀ bọ̀ narrative táwọn sọ ní kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí. so nípa ìyẹn tó tún máa ń dàbí pé ọ̀rọ̀ mi ẹ máa wò pé ó jà ń bí lẹ́nu ó jà lọ́la bí ọ̀rọ̀ bá ti jáde ọ̀rọ̀ orí ọ̀rọ̀ tẹ dáre máa gbé ọ̀rọ̀ lé lórí mi ní wọ́n tó máa fan data tèmi mi ní wò pé mo fámìlì mi àgbo jẹ́bí mi àgbo jára mi èmi ò kì í wo bẹ́ẹ̀ bọ́rọ̀ ọ̀gbọ́n bá ṣe ro ẹjọ́ yẹn sílẹ̀ lèmi náà fi yọ pọ́ǹtì pé láàárín ìwọ náà jẹ́ láàárín ìtorí ìjọ́ mi ni ò jẹ̀bi bí o tó bá dijọ́ mi challenge wọn o so that challenge tí wọ́n challenge wọn yẹn ni wọ́n náà máa fi sọ fún ọ lẹ́nu pé gbà tẹ́ ní kí n má lọ sí mo dẹ̀ bí léèrè pé kí wọ́n á ní solution sí ẹ̀ ń tẹ́wọ́ fún mi ṣé kí wọ́n á fọ mọ́lẹ̀ mi ṣé àpò náà tó máa jàre wọ́n bẹ̀ ní. bẹ́ẹ̀ nípa property tẹ́ ẹ̀ sọ wípé ó yẹ kán bàbá yẹn gbìyànjú nípa àkọ́tí èmi tí wọ́n ní ara máa ń sọ bẹ̀ yẹn wípé wọ́n wá sọ́dọ̀ òun ní ẹ̀mẹ́rin bàbá yẹn try agbára ẹ̀ láti lè defend lọ́dọ̀ ara máa nìkan tó ń ṣẹlẹ̀ sígbà yẹn. wọn àti ya Mohbad náà jọ lọ kì í sọ nìkan ó ní wọ́n wá àwọn méjèèjì wọn àtàkì ìyá àti bàbá yẹn. ó ní ẹ̀kọ́ ni Mohbad wá. ó ní ẹ̀kọ́ ni Mohbad wá òun wá ó ló tún wá sí kan lẹ́nu géètì. ó ní bàbá náà wá ó ní bàbá náà wá ó ló padà ó wá síbẹ̀ ó padà bóyá ọjọ́ tí bàbá sọ pé ẹ mọ̀ pé jọ́kẹ́ kò fẹ́ lọ bẹ̀ ńjọ́ náà ó ní wọ́n wá sọ pé ó ní bẹ́ẹ̀ wá ní pé kó o má wọ̀ọ́rì mọ́. ìyẹn bẹ́ẹ̀ ìkejì ni pé ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí pé ó yẹ kí bàbá gba Mohbad lámọ̀ràn yìí pé wà lára kọ báyìí tó bá ti fún Mohbad ní nǹkan jẹ tó bá ti fún ní nǹkan jẹ kò sí kan tí bàbá yẹn lè bá sọ tó fẹ́ gbọ́ pé nípa property. irọ́ lẹ pa ẹgbẹ́ kọ̀ yín tó kọ́kọ́ ń dùn yàn náà ẹ kọ́kọ́ gbé ọmọ yín tó ń ké yẹn ọmọ yín tó ń ké yẹn kọ́kọ́ gbé ọmọ tó ń ké lẹ́yìn yín ẹ̀ka lẹ́mà o. jẹ́ rí ẹjẹ́ kí n sọ kíní kan fún yín ẹ̀yin èèyàn sẹ́ni tẹ́ ẹ bá ti fẹ́ máa wo àwọn èèyàn tẹ́ ẹ bá fẹ́ máa sọ ẹ má kàn máa fi ẹ má lo ordinary ojú tẹ́ ẹ jẹ́ ìtọ̀rọ̀ tí mò ń sọ ẹ má lo ordinary ojú kí ni mò ń sọ
ṣé mọ̀ pé Tenny tẹ́ bá wò mí ordinary person ṣé mọ̀ pé irú ẹ̀yin tẹ́yin sọ̀rọ̀ ordinary person ni yín but Baba Mohbad is not ordinary person as the way they call themselves àti bí ọmọ wọn náà ṣe pọ̀ my baba be pastor Kerubu kí ló wí bẹ́ẹ̀ my baba be pastor Kerubu ló pè yẹn mi tó mọṣẹ́ wòlíì ni tó mọ tí ó ṣẹlẹ̀ lórí ọmọ tó dẹ̀ ń kìlọ̀ tó ń pariwo fún wọn ó fẹ́ kán sáré fóun ni àwọn tán lè láwọn lè sáré lọ pé ìyàwó ń wóyún kiri tí ìyàwó wa padà lóyún wáyé tí wọn ní yọ wọn jáde kó lọ́wọ́ àwọn tí wọ́n gbé sínú àjàgà bí Baba Mohbad wòlíì náà pera wọn ọmọ Ọlọ́run wa ó ní pastor of God làwọn ìránṣẹ́ Ọlọ́run làwọn wáyé tí ọmọ wọn wá ń complain kan yẹn kó tó di pé Wùmí kó tó di pé wọ́n mú Wùmí kiri pé kó wá lọ lóyún àtìgbà tó ti wà nílé náírà ni Mohbad ti ń complain fún bàbá rẹ̀ ó ń bá lágbájá sùn ó ń bá tàmẹ̀dó sùn ó ń fo oògùn oorun sínú oúnjẹ fún ọ̀nà náà kì í bomi kí ni bàbá ṣe lé lórí ṣé lọ́mọ nǹkan míì wà tó ní pé tá a bá ti sọ ẹ jẹ́ ká dá tẹran fẹ́ràn ni o èmi ò ṣàbòsí o ẹ jẹ́ ká lọ́ba náà mọ̀ kó ó rọ́ǹgì láwọn ibì kan ṣé béèyàn bá wá ṣe oògùn síyàn sóògùn náà tó ran bàbá ni ẹ̀yìn ìgbà tó mọ̀ yìí complain gbogbo nǹkan yìí bàbá ẹ̀ wo ó ti ń withdraw owó mi o ó ti ṣe kinní kan o ìgbogbo ìgbà tí Mohbad dẹ̀ ń complain pé dádì ẹ̀ wo ó ti ń mówó mi o ó ti ń wí ṣé ẹni tó so oògùn sí á tún máa lọ complain nígbà tí ojú rẹ bá wálẹ̀ nǹkan ló sọ fún bàbá ẹ̀ ni a mọ̀ pé Wùmí ti dodidi adìyẹ lé lórí according to ẹ̀gbọ́n rẹ̀ bọ̀ tí ojú Mohbad bá sì wálẹ̀ ọmọ yẹn ń sọ ohun tó ń ṣẹlẹ̀ ìgbà yẹn ló yẹ kí bàbá náà máa wọlé ó yẹ kó prepare nǹkan yẹn lẹ̀ ní di ọjọ́ tó dún ẹ̀ máa wá wálẹ̀ tó tún wá rojọ́ fún ìgbà yẹn ló yẹ kó náà sáré ṣe nǹkan yẹn fún a lè ṣe nǹkan yẹn tàmì yẹn lásìkò tí wọ́n bá ń jà lọ́wọ́ yẹn tó mọ̀ pé tíjà bá ti ṣẹlẹ̀ láàrin wọn yẹn ìgbà tí bàbá náà lè ṣiṣẹ́ nù ẹ̀yìn láàrin yẹn bàbá ò máa ṣe kankan ìgbà yẹn lòun àti Wùmí tó jọ ń wóyún ká ó wá padà lóyún tó wá foyún di ọmọ yẹn mọ́lẹ̀ ẹ̀yìn ẹgbọ́rọ̀ tí Wùmí wí ó ní bàbá ló wá bàbá náà dẹ̀ fẹnu sọ ó ní dédé làwọn wà bàbá ló ní kí Wùmí lóyún fọ́mọ dandan òun fẹ́ kó bímọ fọ́mọ Ọlọ́run ló sọ fóun pé Wùmí gbọ́dọ̀ lóyún ọkùnrin lọmọ yẹn máa jẹ́ ó máa jọmọ ológo ó máa jọmọ tó bá popular òun ló máa ra pósí tó máa sí o. àwọn nǹkan kan wà tí èèyàn máa ń ṣe tí ò dẹ̀ tún yẹ kéèyàn ṣe ṣẹ́rí tí ẹ bá ń sọ pé bàbá Mohbad bí bàbá ti wà níyàwó o àwọn méjèèjì ẹ jẹ́ ká sọ fún wọn pé wọ́n kọsẹ̀ wọ́n tó wọ́n ṣe dáadáa Ọlọ́run nìkan lọ́ba tó ń bá èèyàn tọ́jú ọmọ àwa náà ò lè tọ́jú ọmọ Ọlọ́run ló ń bá wa tọ́jú ẹ̀ ṣẹ́gẹ́tì mi Ọlọ́run nìkan ló ń tọ́jú ọmọ fún yàn mi ò dẹ̀ lè dá wọn lẹ́bi pẹ̀lú bó ṣe ṣe lọ títí bọ̀ torí àwọn ọmọ tó kù lẹ̀ gbogbo nǹkan tí ọmọ wọn bá fẹ́ ṣe tẹ́ bá ti rí pọ́mọ yẹn ti ń ṣìnà ẹ máa correct wọn sí ojú ọ̀nà ẹ máa torí Ọlọ́run máa bí yín léèrè èso yín ọ̀yin ọ̀rọ̀ ayé náà gbà jáde Ọlọ́run máa bí yín bìgbó ètè bá ṣe ṣe wọ́n àwọn méjèèjì ṣe àṣìṣe lórí wọ́n ṣe àṣìṣe tó pọ̀ lórí ọmọ yẹn ibẹ̀ ni èṣù ti gbà wọlé sí wọn lára kan tún ìjókòó wọn so àmọ́ pé mistake ti wáyé nínú ọ̀rọ̀ Mohbad mistake ti wáyé àṣìṣe ti wà gbogbo alárí pé àṣìṣe yẹn ti wà lára wọn fún àwọn òbí míì náà tí wọ́n bá wà ní position bàbá Mohbad ẹ má jẹ́ káwọn ọmọ yín máa là lé ní lọ́wọ́ tó ọmọ yín bá dẹ̀ ń sunkún wá bá yín ní gbogbo ògbà wípé nǹkan ṣẹlẹ̀ sóhun ẹ jáde sí ọ̀nà ẹ̀ gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà tẹ́ fi máa jọ nínú ibi tó wà ní kì í ṣe pé ńgbà tẹ́ bá ń pè é ẹni tó ti sọ pé báwọn lo ice cloud kan náà ẹ tí wọ́n máa sẹ́ndì méjì sí lórí fóònù ẹ mọ̀ pé ìyàwó máa rí ṣe bọ́n láwọn jọ bàbá ní ó fáwọn ní yàrá kan táwọn ti jọ máa ń sọ̀rọ̀ lókè wọ́n lè jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n lè gbéra wọn jáde lọ pé mo fẹ́ ká ṣe fàájì lọ ká dẹ̀ lọ bọ́ mẹ́ sọ̀rọ̀ ìwọ ni mo fẹ́ kó lọ drive mi kó lọ dága mi sílẹ̀ sílé wọ́n lè sọ láti bẹ̀yẹ lọ gbogbo ìgbà tí Mohbad sọ̀rọ̀ fún bàbá ẹ̀ ṣé wájú Wùmí ló ti sọ ni ṣé bẹ́yìn Wùmí ló ti sọ ìgbà tó sọ fún Wùmí ẹ̀yìn yẹn náà ni bàbá náà ti ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe fún ṣé ìgbà tó ń sọ fún pé ok bàbá náà ó ní ṣe pé bàbá kọ́ ló bèèrè lọ́wọ́ ìgbà tí Mohbad máa ra mọ́tò kò sọ fún bàbá wa ní
ó ní Mohbad wá kàn gist níjọ́ yẹn pé dádì mo fẹ́ ra mọ́tò mo dẹ̀ ti deposit iye báyìí nínú ẹ̀ tó bá ti dé òun máa lọ gbé yòókù èèyàn kí mọ́tò kan léèyàn kọ́kọ́ rà ilẹ̀ lèèyàn máa ń kọ́kọ́ rà ó sì kọ́kọ́ ra lẹ̀ ká máa build yẹn lọ ná ìyẹn túmọ̀ sí pé bàbá ò advice ẹ̀ lórí ilẹ̀ rí tó bá pọ́ advice ẹ̀ lórí ilẹ̀ rí mo mọ bàbá Mohbad nínú ọ̀rẹ́ lọ́sọ́ lẹ́yìn ìgbà tí mo ti advice ẹ̀ láìmọye ìgbà wípé kó máa dé nǹkan báyìí mọ́lẹ̀ kò gbọ́ ó wá padà sọ fún mi pé mọ́tò ló ń fẹ́ rà ni mo wá ní ṣébílẹ̀ ni mo advice ẹ̀ pé kó o gbọ́kọ́ máa rà pamọ́ ṣébílẹ̀ mo ní kó o máa rà wáì tó débi mọ́tò ẹ̀ rí pé kò sọ̀rọ̀ advice bẹ́ẹ̀ yẹn ìyá Wùmí ló ń advice láti lọ máa gba owó ilẹ̀ lọ́wọ́ ẹ̀ ọmọ wa ni mo ti rálẹ̀ mo ti ẹ̀ mọ̀ pé mo ti rálẹ̀ ní ibo ó yá ibo ló rálẹ̀ yẹn sí mo fẹ́ mọ bẹ̀ ló bá di pé wò mí wù ẹ ìyá Wùmí ló bá rà ó yá pé fóònù ẹ̀ nísìnyí mo fẹ́ bá sọ̀rọ̀ kémi náà mọ bèmí nígbà mo bí ọ ó yá mo fẹ́ mọ ibi tó rà sí tó bá yẹ pé advice lórí ilẹ̀ tàbí bàbá náà ti advice ẹ̀ pé kó máa di properties mọ́lẹ̀ ọmọ yìí ò ní sákúrò lẹ́yìn rẹ̀ á sọ fún bàbá ẹ̀ náà pé bá dádì mo fẹ́ ra nǹkan báyìí o ìyá Wùmí fi nǹkan báyìí lọ̀ mí o nípa àwọn fẹ́ ra nǹkan báyìí ẹ máa tọ́ àwọn ọmọ yín sọ́nà tẹ́ bá ti di pé wọ́n ná owó nínàkúnà àwọn owó tó bá fún yín ẹ̀yin lè máa fọgbọ́n gbowó jáde lọ́wọ́ wọn pé ìyá mi ẹ rí pé ìyá Wùmí ẹgbọ́n tí Mohbad sọ nínú ìjà tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bọ̀ láti ṣó ẹgbọ́n ọ̀tọ̀ fi bú Wùmí ó ní màmá ẹ̀ máa yáwó owó ńlá lọ́wọ́ mi huge money ni màmá ẹ̀ máa yá lọ́wọ́ mi ní gbogbo gbà kò dẹ̀ dá padà rí ó ń fọgbọ́n yá lọ́wọ́ ẹ̀ ní kí ló tí bàbá náà fọgbọ́n yá owó jáde lọ́wọ́ Mohbad kí ló tí ò fi ọgbọ́n gba owó yẹn kó máa fọgbọ́n yá lọ́wọ́ ẹ̀ pé mo rí ibì kan bí mo rí ibì kan mo fẹ́ ṣe bísínẹ́sì kan mo fẹ́ ra ilẹ̀ kan síbí wọ́n fi lọ̀ mí ni ìwọ náà ló máa padà ní lọ́la kọ́ náà máa fọ ẹni pé ìyá Wùmí ọgbọ́n ló fi gbà lọ́wọ́ ẹ̀ ó fọgbọ́n yíyá yá mi ní 5 million yá mi ní 3 million yá mi ní 2 million yá mi ní 1 million ló fi ń gbà lọ́wọ́ Mohbad ó wá lọ fi ra lẹ̀ pamọ́ fọmọ tiẹ̀ ọmọ yìí dẹ̀kun sọ fún ipò tó ń sẹ́ndì owó jáde nínú àkáǹtì kí làwọn náà ṣe bàbá ò sọ̀rọ̀ ńgbà náà ó tún máa sọ fọmọ ẹ̀ kó má wọ̀rí ni ó wá di pé gbà tán wá bímọ tán Mohbad ti rí wọn ti rí bàbá tán pé òun ti mú ó wá gbà ẹ́ ló wá báǹsì lórí bàbá ó wá fún ní kòbókò lẹ́yìn ìgbà kan bímọ nìjà ṣẹlẹ̀ láàrin wọn bàbá àti Mohbad àti Wùmí ò jà tẹ́lẹ̀ o gbogbo bàtán sọ fún pé àwọn lọ bí introduction wọ́n ṣe kinní kan bàbá ọ̀ka gbogbo yẹn kún ó ẹsẹ̀ òye yẹn ẹsẹ̀ ń wá sí lórí sí ìgbà táwọn analyze ní pé kò ráìtì gbogbo nǹkan yẹn ẹsẹ̀ ń wá sí lórí ni ṣebóun ló mọ́ ọmọ lọ lóyún ṣebóun ló mú lọ lóyún àbí kí lẹ̀ ń sọ tán ló rẹ̀ lóhun àti ìyá tó dé gan pẹ̀lú tí yóò máa lọ sí ṣọ́ọ̀bù ìyá tó dé máa lọ jẹ pẹpẹ súùpù bẹ́ẹ̀ wọ́n ti fi nǹkan sí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ti pò pọ̀ mọ́ fún tán ní gbogbo ọjọ́ máa ń ṣeré ká àti ìyá ọládé àti ìyá tó dé gbogbo ọjọ́ máa ń ṣe pọ̀ ni ẹ̀yin ò wá ro gbogbo àárín yẹn ọmọ wọn dẹ̀ ń sunkún láàrin yẹn báwọn pípì ti fẹ́ gbọ̀ngbẹ ó náà ni bàbá ń ṣe é sìn yìí àwọn àṣìṣe yẹn wà nínú tó ń ṣe lọ́wọ́ yìí ṣé tí ò bá rí èèyàn ní táìmù yẹn kó tí ò bá mọ̀yàn ní àwọn àsìkò yẹn ìsìn tó ti wá láwọn èèyàn lẹ́yìn nǹkan ẹwà dúdú owó tẹ dá fún autopsy toxicology ẹwà dúdú àwọn ìmọ̀ràn tó yẹ pé wọ́n ń gbà fún àwọn èèyàn ẹwà dúdú evidence tó ń jáde tí bàbá gan fúnra rẹ̀ fọwọ́ ara rẹ̀ dàrú káàtì wàá gbà pé kò mọ̀ nǹkan kan gbà náà ká gbà pé ó ti mọ̀ pé ó ti ṣe mistake ká gbà pé ó ti ṣe àṣìṣe ní ìbẹ̀rẹ̀ gbogbo wọn ti ṣe mistake but now tí àwọn èèyàn wá dìde fún pé láti bá wá ìdájọ́ ọkú tó pa ọmọ rẹ̀ a mọ̀ pé ó ti ṣe mistake wọ́n ti tì í dẹ́ kó lọ sin ọmọ mistake tó ṣe nínú gbogbo ilé wọn ni kó lọ sin ọmọ sísìn tó lọ sí yẹn ni àwọn èèyàn ń dá lẹ́bi fún kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe lé lórí kò sí nǹkan tó fẹ́ ṣe lé lórí ó ti sí nìyẹn at least wọ́n ti sọ fún pé ó ti kú ló fi gbé tó bá yẹ pé kò lè possible tó bá yẹ pé ó mọ̀ pé kò tí ì kú kò ní gbé kúrò lẹ̀ wọ́n ti sọ fún pé ó ti kú ó dẹ̀ ni wọ́n ti ṣe test èmi tún bí ó ní àwọn ambulance yẹn wá ó ní doctor tó wà nínú ambulance yẹn gan tó ṣe test fún ó ní wọ́n ó náà tó ṣe test fún náà ó ní wọ́n sọ pé ó ti kú so ó believe pé ó ti kú ni ló fi lọ sí kì í ṣe pé ó dèdè rí pé ní rí pé ọmọ yóò kú kó wá lọ sí no kò ró bẹ́ẹ̀ ṣé gẹ́tì mímí náà ló pa
mi ní pé ó mọ̀ pé ọmọ yìí ò tí kú tó lọ sínú wọ́n ti confam ẹ̀ fún ní death fún àwọn ìka ènìyàn tí wọ́n mọ̀ pé ọmọ yìí ò tí kú tán nǹkan ṣọ́ọ̀ṣì ló wà tó fi wá di pé wọ́n wá gbélé bàbá ẹ̀ lọ́wọ́ kó lọ fọwọ́ ara rẹ̀ bá yí ọmọ ara rẹ̀ jẹ́ ó fọwọ́ ara rẹ̀ pa ọmọ dànù ń táwọn lọ ṣe nìyẹn wíwárà àwọn ti pa àwọn ti ṣèkà fún ìyá ìjọlá mo rí yíyọ àwẹ kọmà àwọn ti rí àwọn fúnra wọn mọ̀ bẹ́ẹ̀ kì í ṣe pé ààyè náà gbé fún pé kó lọ sí òkú ni kò jẹ̀bi torí òkú ló lọ sí kì í ṣe ààyè ló lọ sí òkú ló náà gbé lé lọ́wọ́ pé kó lọ sí kì í ṣe ààyè náà gbé lé lọ́wọ́ kó lọ sí so kò jẹ̀bi pé kíní kan bọ̀ ó lọ sí ọmọ náà ń da lẹ́bi torí àwọn nǹkan tá a rí lẹ́yìn ìgbà tán sí ọmọ tán bí àwọn ẹ̀jẹ̀ tá a rí nínú pósí tó pọ̀ ṣẹ̀dẹ́tì mi bí ọrùn ọmọ tí wọ́n kán sínú pósí pé ó yẹ kí àwọn nǹkan kan wà àti táwọn ní pé ipa ń pa ọmọ yìí ni ó yẹ kó tọ́sí wá àwọn ẹ̀bí ẹnu kò sí nínú ilé kò bá wọn gbé kò dẹ̀bi ilé tó kù lẹ̀ action tó yẹ kó take àsìpadà ó dé ẹ̀mí wọ́n lè ti sọ fún tẹ́lẹ̀ wáyé rẹ o ọmọ kú tán ọrí pọ́n ṣe ilé ayé ọmọ yẹn bó ṣe rí tọmọdé ti sọ fún yín láì mọye ìgbà ẹ wá tó wá ń sọ fún ọmọ yẹn ti sọ fún yín ipò òun ti há tẹ́yìn fúnra yín gan tó fẹnu ara yín sọ pé wọ́n ti kó fún rẹ̀ lọ ẹ sọ̀nà ẹni wọ́n ti kó fún rẹ̀ lọ ẹ̀yin fúnra yín mọ̀ pé iṣẹ́ ń bẹ lára ọmọ yẹn ní òde kán gbọ́rọ̀ wọ́n ti sí ojú rẹ̀ ibẹ̀ gbọ́ ti ya àṣàkẹ́ tán ló sí ojú ọmọ agbára obìnrin lágbára òkè àràfátẹ́gùn ló ṣe kókó bá yín ló jẹ́ kán rí àwọn ó jẹ́ kán rí alọ́ba gangan fúnra rẹ̀ mú kò yẹ kó gun abẹ́ tó gùn yẹn odò tó wọ̀ yẹn kò yẹ kó gun abẹ́ orí ìyá Mohbad mọ́ kò yẹ kó gùn tó bá fẹ́ gùn yẹ kó ronú máa jẹmu àná máa jẹmu àná máa jẹmu àná o ló ń bọ́jọ́ ẹni jẹ́ máa jẹmu tí a dá nígbà ìmọ̀ máa jẹmu tí òbí fáwọn ọmọ rẹ̀ dá máa jẹmu tẹ́ dá nígbà tí ìjà ṣẹlẹ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ àṣẹ ti gùn bẹ́ẹ̀ ni gun àyè mọ́ láíláí ẹ wá gùn níbi tí sẹ́kọ̀ọ́ gan ti wọlé sí yín lára nìyẹn ọmọ lẹ wá ṣègùdọ̀ ọmọ olóhùn wọ́n fi ṣe tutù ọ̀la dànù ní ìsìnkú ọmọ nǹkan kan gbà náà but why now tí àwọn èèyàn tún wá dúró tí why tó ń dànù nígbà táwọn èèyàn tún wá dúró tí a ti gbà pé kó mọ̀ èèyàn kò ṣe gbá ẹ tún wá sọ tìsín oyè bá dé ewu ní tìsín tó tún wá léèyàn lẹ́tọ̀ọ́ wá tó ń fúra ẹ̀ tó fọwọ́ rẹ̀ dá kéèsì kí ó tó lè pé ṣé kó wà dájọ́ kiri ni gbogbo bí tí ìdájọ́ bá ti wá lọ́yẹ̀ kó wá Wùmí ju aṣọ sínú pósí Wùmí ju nǹkan sínú pósí bàbá ń lọ sórí tv káàkiri pé wọ́n sọ nǹkan síbẹ̀ wọ́n ju àdó àwa rí pọ́mọ rẹ̀ náà sọ nǹkan síbẹ̀ abílẹ̀ ní àsọpọ́mọ rẹ̀ ló pa abẹ́rẹ́ mọ́ tó ṣẹlẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe pé Fọláṣadé pè lánlá ó fẹ́ wọ́n lá àṣẹfẹ́ ni ayé ẹ̀ máa bàjẹ́ olórí burúkú rẹ̀ dáadáa ìwé ẹni òfò ẹni àdánù èmi ló ń dá wọn fún wèrè ọ̀rọ̀ tí àṣẹ bá ṣe wèrè ló ń sin bẹ́ẹ̀ ló sin àṣẹ sára nǹkan tó ní ẹ̀ ti dàrú èmi tó ń ṣépè fún ọmọ tó wà lórí tèmi ṣépè ọmọ tó wà lórí tèmi ẹyọ kan péré ni ọ̀rí funfun ni ẹyọ kan péré ó wà bí ọdẹ mọ̀ dárí sọ mi kò mọ̀ èyí tẹ́ gbẹ́ ẹsẹ́ kò wọ 12 hours táyé ẹ ti bàyẹ̀ tó ti ń kékeré ẹ tó léyìn kan máa sunkún kò wọ 12 hours táyé ẹ ti bàyẹ̀ sórí social media tó ti ń kéka kò wọ 12 hours wọ ẹkún tó jáde ní ara rẹ̀ ẹ máa ṣe é pè fáwọn èèyàn àwọn tẹ́ ń ṣe é pè fún ṣe ẹ mọ tán fi sáré àwọn ọmọ tó ń ṣe é pè fún ṣe ọmọ táwọn ọmọ tèmi fi sáré pé nígbà tó ọmọ tiẹ̀ bá kú ìwọ nígbà tó ọmọ tiẹ̀ kú wà mọ bó ṣe rí ìkankan ló àwọn ọmọ tèmi ò ní yọ sọnù ilé yìí náà lẹ́tì máa yọ sọnù bí ọmọ wò ẹ̀yin lẹni tí wọ́n mọ̀ lẹ́yìn lẹ wà useless ẹ̀yin lẹ máa bò ọmọ àbò táwọn ọlọmọ wà nù ọjọ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ mọ́ forí ẹgbẹ́ tí ò dá èpè tó sẹ̀wọ́n ló lè pè á ní ẹ̀jẹ̀ abáwo lórí burúkú ibi àníran òfò ni wọ́n yẹn ràn ìyá wọn bí kẹ́bí ẹ̀jẹ̀ bílẹ̀ gbẹ̀ sí wọn lẹ́yìn mọ́ gbogbo ni wọ́n jẹ̀bi wọ́n kọsẹ̀ lára Mohbad wọ́n jẹ́ kí Mohbad ṣẹ́ ó tún ṣẹ́ lọ́rùn bíbélì ní gìgìrí sí òbí gìgìrí sí ọ̀run ọmọ gìgìrí sí òbí ẹ̀ ló wà bí ọmọ yín bá máa rí ọ̀run wọ̀ ẹsẹ̀ ní òbí ló wà ṣé ẹ̀ ti jẹ́ kó kọsẹ̀ lára yín gan ṣé ẹ̀ ti jẹ́ kó mú bàbá bínú ṣé ẹ̀ ti jẹ́ kó mú ìyá bínú àwọn ọ̀rẹ́ tó rọ̀gbà yín ká ṣé ẹ̀ ti jẹ́ kó mú wọn bínú ṣé ẹ̀ ti jẹ́ kó ọmọ yín kọsẹ̀
ń tà ń wí nìyẹn mi ò sí níbi mo wá advice gbogbo ẹ̀yin òbí tó kù ni kẹ́ ẹ ṣe dáadáa lórí àwọn ọmọ yín táwọn ọmọ yín bá ya ìpátá jù bẹ́ẹ̀ lọ ẹ máa tún tọ́ wọn sọ́nà náà ni gbogbo ọ̀nà bí wọ́n ṣe kú nínú ìpátá yẹn ni kẹ́ ẹ máa wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe ṣe ni kẹ́ ẹ máa wá kiri mo ní màmá kan ní Èkó ọlọ́mọ òun wà ọlọ́mọ ẹ̀ wà ó ní ó fẹ́ obìnrin kan olóbìnrin tó fẹ́ yẹn ó ní kò jẹ́ kó ń rojú ẹ̀ lẹ́lẹ́ rárá ọlọ́mọ yẹn tún mú kú mu ó ní bàbá wọn dẹ̀ ti kú wúmà yìí wà ní Ìkòròdú tí wúmà yìí bá ń gbọ́ mi ní Ìsàmàwò mo wá introduce ẹ̀yẹn kan wá ní ẹnìyẹn sọ fún mi pé ẹ tí mo wá introduce ẹ̀ sí nígbà yẹn ní last year olówó ní tí mi ò bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ò bá kọ́ọ̀lù òun ò ní ṣe kankan mo kọ́kọ́ nínú ọgbà tó dijọ́ kẹta mọ́ àpò kò dáa jẹ́ ń bá pẹ́ nìyẹn gbàtà wá mo wá ní kó ṣe kọ́ ó pín ẹnìyẹn ọ̀tọ̀ òun bí sì kò gbé kọ̀ mọ́ so wúmà yẹn ó lóun sá àgbìyànjú láti lọ síbòmí mo gbé ìdílé lọ síbò ó sì wá fún mi ní mẹ́sẹ̀jì lánàá ní ìjẹta sọ́rí wípé ọmọ yẹn gan tètè padà ronúpìwàdà fúnra rẹ̀ wípé ò ṣe mọ́ ìyàwó tó ń ṣe tí ò jẹ́ kó ń gbọ́ tiẹ̀ ó ló padà ronú ló padà pé òun pé kó máa bọ̀ wípé máa fún un lówó láti lọ ra nǹkan sí ṣọ́ọ̀bù wípé ó lóun ò mọ̀ bóyá tó dé àdúrà tó ń gbà olókàn lè sọ pé òun mọ̀ pé ó lè pé gbà tí ìyá ẹ̀ kú ìyá ọmọ yẹn yára ò kú ó wá padà ronú wípé ẹni tó tún lè kú fún ní yàrá rẹ̀ ìyá tó ń gbèsè lẹ́yìn ìgbà náà kò sẹ́ni tí ó gbèsè lẹ́yìn mọ́ ìyá nǹkan ò lè gbèsè lẹ́yìn mọ́ yẹ kó má wàá ṣe ọjà yè torí ìyá ọkọ ló kú lẹ̀ fún ó wá padà pé ìyá ọkọ wá ìyá yẹn ló ṣe wà mú bí ìyá ó ṣe wà ń sẹ̀tọ̀ tó yẹ ó ṣe wà ń dẹ́kọ̀ ọmọ rẹ̀ sẹ̀tọ̀ fún àwọn ọmọ tó wà ń talé ni wọ́n ṣe èrè gan wọ́n ní jẹ́ kẹ́ ẹ jẹ́ ń jọ ọmọ wọn ràn yín ṣé wọ́n dáwọn obìnrin tó ti máa ń sanná ní lọ tẹ́lẹ̀ yẹn tó máa ń lọ fáà àwọn náà máa fẹ́ gbalé lọ́wọ́ yín gbà tẹ́lẹ̀ tó bá jẹ́ ní obìnrin náà ni tó bá jẹ́ obìnrin náà ló ṣe wà wàhálà lórí ọmọ báwọn ọkọ yín bá fẹ́ wá ìyín náà kì í gbà so wà ní gbogbo yín náà kì í gbà káwọn ọkùnrin láwọn obìnrin míì tó bá jẹ́ àwọn náà ṣe wàhálà lórí ọmọ wọn ò ní gbà kọkùnrin yẹn wá mọ́ wọn ò ní gbà kó fọwọ́ kàn wọn ò ní gbà kó jẹ kankan nù ẹ̀ so ẹ̀yin ọkùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ kankan ṣe fún yín obìnrin tó bá ti sán náà nílọ gbogbo ọ̀nà bí wọ́n ṣe ní jẹ́bẹ̀ ní kẹ́ máa wá kiri ẹ wà tó rí ojú kòkòrò ẹ̀ tó sọ pé fẹ́ máa dóòdì ara yín wọ́n wá ti bí ìdíjí tó wá fi mú yín ayé ò ní mú wa ọ ṣé ẹ ti sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ láti lè balance ẹjọ́ yín tẹ́ bá ti ń da ẹ máa jẹ́ kó mọ̀ kó rọ́ǹgì nínú kan ní tèmi fẹ́ gbọ́n bí inú ẹni tí ó bá fẹ́ gbọ́n mi àǹfààní wà láti lọ sọ bẹ́ẹ̀ bá ti lè dájọ́ pé níbí ọ̀bá dẹ̀ máa ṣe èyí náà tẹ́yìn náà bá ṣe kàn bí báyìí níbí àmọ́ ojú lè díjọ́ náà conviction lè wà bọ̀ ò lè tọ́tọ́ ti kọ́kọ́ pè wọ́n ti jẹ́ kó mọ̀ pé Mohbad ti kú ó yẹ kó múra wá ní ìjà ó yẹ kó múra àjà wá ní. nísìnyí tó sọ pé bóyá láti Monday wọ́n dé èèyàn kú láti Monday wọ́n ọ̀dẹ̀ tún fọ̀ fún bàbá tí bàbá bá ti mọ̀ láti Monday yẹn wọ́n wá tún fọ̀ fún ìmúra àjà ló yẹ kó wá bá wọn jà níjọ́ Tuesday pé wọ́n kú láti Monday ẹ̀ẹ́dẹ̀ pè mí ẹ̀ẹ́dẹ̀ sọ kankan ó tún wá dé bẹ́ẹ̀ ọwọ́ afọwọ́ra gbogbo wọn lórí ó kọ́ ṣépè fún gbogbo wọn ògùn fẹ́ pa gbogbo lẹ́yìn kí n lọ́rọ́ kí n ká lọ́pàá tó ní kí n lọ́rọ́ ṣé gbogbo wọn lé aláwọ̀ orí ìlànà gbogbo wọn lẹ́nu ṣègùn ó yẹ kó kọ́kọ́ fi àbọ̀ lé lórí ni àdúrà àdúrà àwọn ló take action ó ń já kiri gbàdúrà ó máa ń lé bọ́ta ni ó lè súnú lé wáyé tí bàbá ní wàá lè take action wọ́n wá sáré lọ sí ọmọ ohun tó wá sáré lọ sí ní ìsìn náà wá fi ń blame ẹ̀ fi gbogbo ẹ̀ blame ẹ̀ ilé bá wí á blame ẹ̀ nítorí bá wí aṣọ tó yẹ mo lè ní mo ní kó má lọ sí mo bẹ́ẹ̀ mo ṣe kíní kan kí ni ìgbésẹ̀ ẹ̀yin ò sí gbé lọ mọ́túárì kó tó di táwọn òbí ẹ̀ dé ẹ̀yin ò sí gbé ọmọ yẹn ṣé nígbà tó ń sọ fún lọ́sítà wọ́n ní ẹ lọ dẹ́pọ́sìtì ẹ̀ sí mọ́ọ̀tù wọ́n ní wọ́n ní kẹ́ gbé lọ kí lẹ gbé lọ lé fún mọ́túárì lọ ní kẹ́ gbé lọ ṣé ilé ní kẹ́ gbé lọ ni ẹ wá lóní ó lò máa lọ sí kíákíá kò sí ní lọ sí kíákíá ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kàn sí ní kíákíá kíríkẹ́ gbé lọ sí mọ́túárì ní kíákíá kó tó dé wá ìtẹ́ni ò gbé lọ mọ́túárì kẹ́ wá lọ sọ fún pé kẹ́ wá mú lọ mọ́túárì yẹn pé bàbá o òun rèé wa ti gbé síbí o kó náà fojú rí pé torí àlè tẹ́ sínú ilé la gbé wá sí abẹ́ni nǹkan tó yẹ kó ṣe nìyẹn o á dá fún yín nǹkan tó yẹ kó ṣe nìyẹn pẹ̀lú lọ́ọ̀yà kọ́ lọ gbókùn yẹn sí mọ́ṣáláṣí bàbá yẹn tó dé. nonsense àlọ́ lórí bú gbogbo yín sẹ́gbà kan ní kí ẹgbẹ́ náà mọ́túárì ṣe inú ilé náà kọ́ sínú mọ́túárì inú ilé náà kọ́ ní ẹ lọ gbé sí mọ́túárì ẹ wá gbé wálé
gan ní òfò gbogbo yín lórí burúkú lẹ́yẹ kan kọ́ olórí burúkú ni gbogbo yín yẹ kan kọ́ yín lọ́yà òfò lọ́yà jà ṣebí wọn náà sọ pé ẹ padà lọ sí police ẹ padà lọ sí hospital ọkọ àti ìdàrúsà tẹ̀yàn kan wọ́n wá kọ lẹ́tà kan fún yín wáì tẹ́yìn ò gbé lọ sí mọ́túárì wáì tẹ́yìn ò gbé padà sílé gbà tẹ́ẹ̀fẹ́ kó lọ sí ṣé kó lọ sún jẹ ni ṣé ẹ fẹ́ sún jẹ nínú ilé ni ṣé ẹ fẹ́ sún jẹ nínú ilé wáì tẹ́ẹ̀ gbé lọ sí mọ́túárì àlọ́ lórí burúkú ni yín ìkà ọ̀dájú ènìyàn ní gbogbo yín wáì tẹ́yìn náà ò gbé lọ sí mọ́túárì tẹ́ẹ̀fẹ́ kó lọ sí ní kíákíá kírẹ́tẹ̀ gbé ni mo fi ní páńpẹ́ náà dẹ́lẹ̀ fọlọ́ba tẹ́ẹ̀ bá gẹ́ ìtọ̀rọ̀ mi páńpẹ́ náà dẹ́lẹ̀ fún ṣùgbọ́n tó ní pé kínní kò sí bẹ́ẹ̀ fóònù náà n tó fẹ́ jẹ n tó náà fẹ́ jẹ ló ń wáká ó ti wò pọ́ ọmọ ti kú kó o máa ogún dé ọwọ́ dé sìkìsìkì máa mì gbogbo tó wà sẹ́ǹsì ẹ̀ nìyẹn wọ́n wá ń pè ọ́ pé kó o máa gbọ́ ọmọ ẹ̀ bọ̀ wọ́n náà ń gbé o sá lọ sí wọ́n wá dẹ páńpẹ́ burúkú lẹ̀ fún ẹ odókè oráṣọ ẹ̀jẹ̀ ó máa gbé aṣọ yẹn bọ̀ àṣàbíyamọ kó o máa gbé aṣọ pé kí ló dé ṣé nọ́ọ̀sì náà ló jẹ́ kẹ́gbẹ́ pọ̀ tó yìí kó o gbé aṣọ yẹn wá sí ju gbogbo àwọn tó wà ń bẹ̀ kó kọ́kọ́ dàbẹ̀ yẹn rú náà wọ́n lè pa bàbá wọ́n lè pa wọ́n pa lójú ìyá Mohbad tí kò má tí ì sí dà láàrin òun àti ìyá Mohbad gbà mí kò má tí ì sí dà òun àti ìyá bàbá mọ̀ sí lọ sílé ìyá Mohbad ìjọ tí wọ́n mọ̀ sí ọmọ yẹn kò má sí dà so irú àwọn wèrè Fọláṣadé ìyàwó ẹni kan pa bàbá Mohbad gbogbo àwọn Dayọ̀ àbúrò bàbá Mohbad àwọn gbà kan pa ẹni ẹgbẹ́ mọ̀ máa sọ bẹ́ẹ̀ mọ́ irú aṣọ ẹ̀jẹ̀ yẹn ó yẹ kó máa gbé bọ̀ látòkè ní jabajabajabajaba pé bàbá kó mọ ní gbogbo àgbáyé ẹ̀ mọ̀ gbà mí kí n lọ ró kíni ṣé èèyàn ló wá pamọ́ lẹ́nu ẹ̀jẹ̀ rẹ̀ bó o lè jẹ́ irú àwọn nǹkan yẹn nìsín ayé náà mọ̀ sọ̀ yẹn náà nú ẹ̀ pọ́ìntì yẹn náà wà nú ẹ̀ ọwọ́ adébẹ̀ kan ní ọ̀rẹ́ o wáyé ẹ̀ lóde wo tó bára rẹ̀ dé ibo ló bára rẹ̀ dé. sísá Tenny kí n gbọ́ àti dé. ok. àwọn ọlọ́run sọ̀rọ̀ yìí. wọ́n ti rìlíìsì ẹ̀. àwọn àràdúrà. ẹ fi sí fídíò. ó ti wà fídíò. ẹ̀tàn fídíò yín. àgbọ̀ yìí. Màmá ẹ má wọ̀rí ìyẹn ti lọ màmá ẹ mọ̀ pé ìyẹn á ti sọ ìyẹn dẹ̀ ti lọ iṣẹ́ abiyamọ lẹ́ṣẹ̀ àwa náà dẹ̀ ríṣẹ́ rí àwa tá a sùn màmá àwa tá a sùn fún ọjọ́ mẹ́ta èyí ló pé màmá ẹ má wọ̀rí màmá ẹni sùúrù ẹ sáré gbé fóònù fàdúrà kádúrà kí àwọn èèyàn bọ́ fàdúrà òun ṣe ọlọ́rọ̀ púpọ̀ àwọn èèyàn máa láì láti gbọ́ àdúrà. Báwo ni ṣáláṣíà ló wà àdúrà? Àwọn fans ẹ fẹ́ mọ̀ pé àlàáfíà ló wà pé nǹkan kan ò ṣe é. Ó ṣe pẹ̀lẹ́ a sọ̀rọ̀ tó bá ti délé. Ẹ sáré ẹ mute kí n gbọ́ ìdẹ́dẹ́ kí n sáré address àwọn kọ̀ọ̀kan real quick ẹ lè mute ẹni ṣe má drop call o. So again we saw ṣe rí ọmọ tó ń jẹ́ Mohbad yẹn bóyá ẹ fẹ́ gbọ́ àbí ẹ fẹ́ believe it or not his spirit is very strong and we saw him at every point where to that when the fire hit roadblock, we always had people coming up and coming through. We had people like even in fact, I'm just very thankful for everybody, and I have to just thank these people. I have to thank Mercy. I have to thank Mercy found me, not just for staying live and recording the majority of those shows, but for being here and for support. Staying strong. It took all of us to make sure that our mental health was intact with this because we know what we went through. We know how we had to, even though we had a lawyer on ground, we were calling another lawyer, we were picking for a lawyer. We knew that this thing was going to get here. As a matter of fact, Mercy, I remember on the first day, Mercy said,
to the lawyer, ẹ sọ fún ọ pé a fẹ́ lọ sí court. The lawyer said no, hold on. Ẹ má jẹ́ ká initiate court. Ẹ jẹ́ káwọn people initiate court for our own. He doesn't want us to look as if we're trying to be arrogant because, okay, that he should wait. That we should wait for them to initiate the court. And Messi said, hey, Toba initiate court in the last minutes. And Messi, Toba initiate in 5 minutes to 5. On a Friday. Wallahi, I'm a babeli. Let them explore all their power and everything that they can. And then that happened that Friday. I also need to thank King White's wife. Because she is like literally the pulling force. When you have one person that pulls everybody together, she was that person. And we stayed on, I can tell you people, from the moment that King White and Adura were malhandled and picked up, till this minute, we have a group call that has not stopped. And it is this babe that held the group call and make sure that we were coordinating and we were not missing anything. The first day of the arrest, we were 13 minutes. We were on this group call throughout. At one point, we were calling. Everybody was calling and seeing how they can help. I also need to thank Twin Mama. Mama, peace. Nothing, nobody is bad. Lord, you Twin Mama. Everybody is good. Everybody has their chemical. Even when we were hearing, oh, Warren and Ibi, oh, she shouldn't be, also by Ibi, she was just keeping us grounded. I said, you guys don't worry. Anybody saw it's normal. Don't worry. I just can focus. So don't worry about it. You guys, let's focus. Let's this, let's that. She kept us all grounded. And Osha also stayed here. Osha stayed here. We were all here. Osha. Sure, babe. Shati pe lágbájá, owó ta fẹ́ sẹ́sì lágbájá bá ṣáti ṣe, okay, ta la fẹ́ fún, ta la fẹ́ ṣe, ibo là ń lọ, okay, ta la fẹ́ pè, ó dẹ̀ ẹ jẹ́ kí n pè ọkọ, ẹ jẹ́ kí mi bọ́lẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. She was here. I can mention names and names and names and names and names. A lot of you were worried, and I had a lot of people coming into my inbox on TikTok and on IG. And I had a lot of immunization clans, their fans rather, who questioned and said, how are we saying we are fighting for justice? And I have seen these people, that people celebrating, jubilating, and saying this about this. Do these people even know the gravity of what is happening? Whether you like it or not, the last 3 days, the heart of man is desperately wicked. Me fẹ́ mọ ìjà tẹ́lẹ̀ àti ẹ̀fẹ́ máa jà. Mi fẹ́ mọ nǹkan tó lè máa ṣe é. Mi ò ní bá wọn jókòó pé ká yí ẹ̀. Pé kí nǹkan máa ṣe é báyìí kí lè máa bẹ́ẹ̀ kí máa applaud ẹ̀ kí máa rẹ́rìn sí kí máa fi ṣe mockery. Something that can literally ruin somebody's life. Ìyá Mohbad máa sọmọ nù. And right in her eyes, they are trying to snatch another child from her. And some of you sat on this app doing what? Criticizing, cursing, abusing her. Me, good on camera phone me say, Kafoju ya Mohbad ọmọ. Àdúrà mọ̀ pé another party mi ló ti jó òun ní kóòtù pọ́tún ní kọ́ lọ kó o gbọ̀n wọn. Tẹ́fẹ́ gbọ́ mi. Mo like àwọn èèyàn tí wọ́n wà ní ẹ̀yìn wò mí. Ṣé mọ rísìn? Ta ló mọ rísìn tí mo fi ní mo like wọn? Ẹ sọ̀rọ̀. Bí olóògùn ṣẹ́rí nǹkan tí mo gbọ́ ń sìn normal ni but gan ó lẹ́gbẹ̀ẹ́ kan ó tún jẹ́ ohun ìtìjú kan tó jẹ́ pé gbogbo àwọn tó sọ wípé àwọn wá justice mo rò pé ó yẹ kí wọ́n worú nǹkan tó ṣẹlẹ̀ because kò sí bó ṣe wulẹ̀ kó rí. Mo ti bá yín wà mí. Sáìdì yẹn wọn ò lè sọ fún wa pé àwọn wá justice but no matter how ẹ wo bí wọ́n ṣe dúró bí wọ́n ṣe fi ìmọ̀ wọn ṣọ̀kan bí wọ́n ṣe ní àwọn pera wọn
ẹ wò bí ìmọ̀ wọn ṣe ṣọ̀kan ẹ̀yẹ wá wò lórí irọ́ kí nìyẹn o ìmọ̀ wọn tún ṣọ̀kan lórí irọ́ but what about àwọn tó sọ pé àwọn dúró lórí òtítọ́ tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ọmọ náà ló kù yìí tí ẹ sì ń wá ìdájọ́ àti ní òdo kí ló dé tí ìmọ̀ yóò wá fi ṣọ̀kan àti pé o lè ní. The reason ni pé ṣe rí òun náà ni wọ́n ní tí ògiri ò bá lanu aláǹgbá kan ò lè wọbẹ̀ because àwọn kan máa ń bẹ tó yẹ pé èmi ò fẹ́ kó tutù èmi máa ń sọ kí n mọ̀ pé mi ti kú olórí ẹ̀ ń tèmi nìyẹn tí kò bá sí irú ìpínyà àti pé ká tó wá sọ wípé èmi mo fẹ́ gbọ̀gá àìgbọ́n gbà fúnra ẹni gbogbo ìranù tó ń ṣẹlẹ̀ ní sáìdì justice for Mohbad ti sáìdì tí wọ́n ń bì kò ní ṣẹlẹ̀ òun ni mo sọ pé o lè ní gbogbo yín. eléyìí ó yẹ kó tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lọ́gbọ́n. in tó fi lè mú àwọn tó dúró lórí irọ́ tí wọ́n fi lè ní ìṣọ̀kan ẹ mọ̀ pé ìtìjú ńlá ni fún yín tí ẹ bá rẹ ní báyìí sọ èmi á sọ ìtìjú ńlá ló jẹ́ òun ló jẹ́ fún gbogbo àwọn tó sọ pé àwọn dúró fún justice Mohbad tó sọ pé ẹ má bú ẹnìkan o ẹnìkan ni ẹ ń bú o àbẹ́ ń bú ẹnìkan o àbẹ́ ń ṣe kíní kan o àwọn tó wà bias nísìn ẹ rí i pé ìtìjú ńlá ló jẹ́ fún yín ó tún dá mi lójú nítorí pé mo ti wà nínú justice for Mohbad ti pẹ́ láti day one ó tún dá mi lójú bí wọ́n tún ṣe release wọn mo mọ̀ pé ọlọ́pàá ò lè release wọn just ordinarily báyẹn àwọn ń ṣiṣẹ́ títí wọn lọ ní ó dá mi lójú ẹ tí wọ́n bá máa gbé tí ò ní yọ ń bẹ̀ tí iṣẹ́ bá kàn wọ́n máa gbé àyàfẹ́ tó bá kúrú tí ò bá mọ orírò ló yá kù ìyẹn ò ní pé wọ́n máa dè wọ́n mọ́lẹ̀ níta àwọn fẹ́ get ni àwọn fẹ́ get tí wọ́n ṣé bí wọ́n ti mú àdúrà dùn wọ́n ti petition àdúrà tó ti lọ́bẹ̀ tó ti lọ́jọ́ tẹ́tẹ́ máa lọlé ẹ ọlọ́pàá mọ nǹkan tó ń ṣe títí ẹ̀ but ìyẹn kọ́ ní issue òun ni pé ó yẹ kó kọ́ yín lọ́gbọ́n nítorí pé inú àwọn kan tó bu tí kò wọn ò rọrùn sárára tó pé inú wọn tó máa dùn bí wọ́n tún ṣe gbé King Weti àbí tí wọ́n tún gbé àdúrà yìí àtúrẹ́lò míì náà tó tún against movement yẹn. wọ́n wà lọ́nà níbo la wá ń lọ níbo la ń lọ níbo la ń lọ báwo ni irú nǹkan báyìí ò ṣe ní máa ṣẹlẹ̀ ìgbà tẹ́bì kan bá rí fídíò sí sáìdì kan tó bá sáìdì kan wí tẹ́ẹ̀sì rí pé òtítọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ yìí kò ṣeé fi wébò tẹ́ẹ̀ tó ń jáde tẹ́ẹ̀ tí wọ́n hẹ̀ dí ìtẹ̀ ni ara nǹkan tá à ń sọ nù yẹn. ta ló wá ń wá ìdájọ́ òtítọ́ àti òdodo ta ló wá ń wá wọ́n kàn sọ lórí àwọn ẹ ti rí ó yẹ kí ẹ fẹlẹ ó yẹ kí fídíò tí wọ́n rọra ṣó yìí ó yẹ kí ẹ fi kẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó ó yẹ kí ẹ fi kọ́kọ́ àwọn tó wà lórí irọ́ ìmọ̀ wọn tún ṣọ̀kan lórí irọ́ tá a sì mọ̀ pé irọ́ ni sáìdì kan àti sáìdì kejì á di mọ̀ pé irọ́ ni kínní ẹ wá wo bí ìmọ̀ wọn ṣe ṣọ̀kan lórí irọ́ ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ̀yin dúró lórí òtítọ́ ìmọ̀ yìí wò lẹ wá fi ṣọ̀kan ìmọ̀ yìí wò ló fi ṣọ̀kan. kí ni tẹ́ ẹ rẹ́kọ́ọ̀dù sí yẹn wọ́n ti mẹ́sẹ̀gì tí wọ́n fi yẹn fún yín wọ́n ti screenshot wọ́n ti post yẹn. No, that's their problem. Àwọn tó fún wọn láyé jẹ ló fún wọn láyé jẹ. Ìgbà tẹ́bí kan bá ń ṣiṣẹ́ táwọn kan dúró
nítorí owó táwọn fẹ́ ní tí wọ́n ń daṣẹ́ yẹn tí wọ́n ń dà sígbó irú nǹkan tó máa ń bí wá náà lélẹ́yìí Mr. Yomi tó ń tiraka tó ń ṣe gbogbo ẹ̀ nítorí ìjẹkújẹ nítorí ohun ayé nítorí nǹkan tẹ́ ẹ fọwọ́ bò tẹ́ ẹ fẹ́ kó rú tẹ́ ń báṣ di iṣẹ́ yẹn tẹ́ ń daṣẹ́ yẹn sígbó tẹ́ ń bu ẹnu àtẹ́ lù ú struggle tẹ́ni yìí ń ṣe ẹ ti rí result wo lẹ fẹ́ kó wáyé tí kò bá ṣe wípé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí mo tuntun sọ Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí òṣùwọ̀n tó bá fi wọ̀n fún ẹ̀dá ẹgbẹ́ òun Ọlọ́run máa fi wọ̀n fún ẹ kò ní jura wọn lọ déédéé ló máa ṣe fídíò ó yẹ kẹ́ ẹ ronú o ẹ̀yin tẹ̀sí máa ń sọ pé mọ́ bàbá àbájá mọ́ bú bàbá mọ́ bú ìyá mọ́ bú àǹtí mọ́ bú ẹ̀gbọ́n ó yẹ kẹ́ ẹ ronú yín nítorí pé kò sí ẹ̀dá kan tó gbàdúrà kóun ṣe iṣẹ́ kó má rí àṣeyọrí rere kò ń ṣe gbogbo iṣẹ́ lèèyàn ń ṣe téèyàn rówó nú ẹ̀ but àṣeyọrí yẹn lásán ìbùkún ni látọ̀dọ̀ Ọlọ́run ó yẹ kẹ́ ẹ ronú yín kẹ́ ẹ rò pé ṣé nǹkan tí mo sì ń dánwò àti ìgbésẹ̀ mi àti ìṣe mi lórí ìrìn àjò justice for Mohbad ní òtítọ́ yìí ẹ ṣòótọ́ ẹ béèrè question yẹn lọ́wọ́ ara yín ẹlẹ́dàá yín á bá yín sọ̀rọ̀ ẹ béèrè question yẹn lọ́wọ́ ara yín ẹlẹ́dàá ara yín bá yín sọ̀rọ̀ ẹ má dúró kúngbà tọ́lọ́mọba tó fún yín ní pàṣán nítorí pé ẹ ń bà many things jẹ́ bí wọ́n ṣe máa mú evidence wọ́n ṣe máa mú àwọn nǹkan síta nìyẹn instead kí ẹnu yín kò instead kẹ́ mọ bí tẹ́ ń lọ báwọn kan ṣe máa sọ pé yes èmi á dúró kí n máa pe bàbá èmi mo fẹ́ next sí bàbá èmi mo fẹ́ far away sí bàbá èmi mo fẹ́ kí bàbá máa pè mí ẹ ṣí èrè ni ẹ yà wèrè ni. We should call a spade a spade. Fídíò yóò yẹ kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lọ́gbọ́n. Bàbá jẹ́ celebrity ni. Ìyá Mohbad jẹ́ celebrity ni. Ìyá Mohbad ló kọ́ àbí bàbá Mohbad ló kọ́. Ni wọ́n gbé Arífá, wọ́n gbé kíákíá àwọn tíìmù bàbá sì ti ń sáré sí yẹ̀yẹ́ inú wọn ti ń dùn. Ẹ̀yin olórí. Can you imagine? Arífá Supreme ti pe lọ́ọ̀yà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn tí bàbá dẹ̀ ṣe Supreme ti pe lọ́ọ̀yà yín gbọ́dọ̀ lọ àtẹ́ẹ̀dì sárífá mo wà ní platform tó fi pe lọ́ọ̀yà. Can you see it? Wọ́n gbé èèyàn tó ń sọ̀rọ̀ tó ti tó gbé ó ti jìyà lórí ìrìn àjò yìí no matter what tẹ́yìn bá wá ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń wá ìṣubú ọmọlàkejì yín tẹ́ ẹ̀ ń wá kí ọmọlàkejì yín wọlẹ̀ níbo báwo lẹ ṣe fẹ́ débi tẹ́ ẹ lọ báwo lẹ ṣe fẹ́ débi tí ẹ lọ ìbẹ̀rù orí burúkú ni gbogbo yín ṣe o tọ́lọ́dẹ̀ máa gbẹ gbogbo ilẹ̀ tó máa fi ilẹ̀ sàn yín I don't know wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ ẹ tó bàtàbà kó gíràpù ẹ̀ kó fi ra ara ẹ̀ ní kò sí nǹkan tẹ́nìkan fẹ́ fèmí ṣe nínú yín any one of you people. Ṣùgbọ́n ó dà pé ẹ̀rí ẹni tó máa ń bá yín sọ̀rọ̀ ìtìjú ayé àti ọ̀run òun ló jẹ́ fún yín David challenge ńlá òun ló tún jẹ́ fún yín. Kí ọ̀pọ̀lọpọ̀ yín kí ẹ ronú ara yín o kó tó bọ́ sórí nítorí pé gbogbo nǹkan tẹ́ bá ṣe lẹ́ máa gbà. I raise my mouth for that. Ẹ ṣé gan ni Ajibike àbí ta lókùn tó fẹ́ sọ ta ló fẹ́ sọ lẹ́ẹ̀kan ẹjọ́ mo fẹ́ sọ̀rọ̀ o. ó lẹ́ sọ̀rọ̀. Ṣé à ń rí gbogbo àwọn tó wà ní under justice for Mohbad lóòótọ́ pé gbogbo wa làwọn justice ó ṣe gbogbo wa
ó dàbí pa máa ń gbàgbé nǹkan kan this lady ó ní àwọn táwọn ò wá justice báwọn pọ̀ láàrin wàjà wa táwọn wá justice lọ so kí ni nǹkan tá I expect kí ni nǹkan tá I expect downfall làwọn èèyàn ń wá wọn ò gbájúmọ̀ nǹkan tó ń wá àwa torí justice for Mohbad á múra wa lẹ́límì àti ẹ̀wọ́ ẹnímì tí ò ní tó mọ́ láyéláyé kódà lọ síwájú ládẹ náà wá fún lu wa adẹ ń wá ṣe rere fáwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la adẹ wá ń ṣe bí eléyìí ẹ wá ọ̀rọ̀ yẹn wá jẹ́ ìgbèrè ọ̀tẹ̀ bá ṣe ń pàkọ́ nìkan rú even kí lórúkọ ẹ̀gbọ́n Wùmí ó ní pé ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídodo pé tí òun bá tẹ ń bá àbúrò òun jà ṣé wọn á mí pé kó wọn máa robi rò àbí nǹkan kan ni pé ó wá sọ fún wọn pé wọ́n ti mú àdúrà ń sìn pé tètè gbọ́ nǹkan ṣe sí pé because ó máa tó kan ọ̀gá yín bọ́n ṣe mú àdúrà yẹn nǹkan tẹ́ expect ló máa ṣe because mú nǹkan tó ń plan underground ó máa tó kan ọ̀gá yín wo orú èèyàn bẹ́ẹ̀ yẹn despite the fact pé ó sì ní misunderstanding pẹ̀lú àbúrò ẹ̀ ó tún sì ń ṣe kí ni ó sì wà considerate ká má tó wá sọ wípé àwa ta nítorí nǹkan yìí à ń wá nǹkan yìí àdẹ̀wà ní misunderstanding láàrin ara wa ẹ jọ̀ọ́ nǹkan tí ò dá ẹ jẹ́ ká fira wa ṣọ̀kan o so that is my own submission. wọ́n ní wọ́n lọ pé bàbá gan ni wọ́n lọ pé Joseph Alọ́ba wọ́n ní kò dá ó wọ bí ilẹ̀ kan bí mo ṣe blọ́ọ̀kì ẹ̀ tó tún rí ibi wọ bí ẹ̀gbọ́n tán ní kò dá wọn lónìí. Imagine. wọ́n ní kò dáhùn wọ́n ṣe ló ń dá wọn gbẹ́gbẹ́ àwọn dànù àwọn lọ bá wọ́n ní kò dá. Fálẹ̀ báyìí, jọ́ ti fílẹ̀ báyìí, kí ló bẹ̀? wọ́n ti fi àlífà sílẹ̀ wọ́n ti fi sílẹ̀. Wọ́n ti fi sílẹ̀. wọ́n ti fi sílẹ̀. Nǹkan tí dáàdì sọ lẹ́ẹ̀kan yẹn is true. Ṣùgbọ́n báwọn ní tẹ̀sẹ̀ ń fi rọ́ṣẹ́ lóòótọ́ tó yẹ pé àwọn inú wọn náà ti ẹ̀ bú pé àtẹnugbà tó pínyà kò yẹ kó pínyà káwọn àwọn tèmi náà bú tó bá pé báyìí náà ó ṣe dọ́rìsì lóòótọ́ báyìí ní bọ́mú àrífàlẹ̀ kan ó yẹ kí ọba bọ́ tàbí ọba faraya ni pé kí ló ṣe faraya kó tiẹ̀ lè faraya ó tiẹ̀ kó tiẹ̀ fún wọn kó tiẹ̀ ń sáré lọ bá a kó fún wọn lẹ́sẹ̀. tó bá ṣe wọn lẹ́sẹ̀ kan ó yẹ kó tẹ̀ sí dé mọ́ ń bẹ̀ yẹ kó tẹ̀ sí ṣe pé kí ló ṣẹlẹ̀ kí ló dé kí ni kíní kan tó bá tẹ̀ ṣe wọn lẹ́sẹ̀ kan bẹ̀. wọn ló pé ó kọjá lọ ṣùgbọ́n supreme ẹ̀kẹsẹ̀ mú wa lórí platform. Going by the words of the coroner magistrate. Ẹ̀kọ́ yẹ bá mi pè báyìí, ó ní pé kí èèyàn kọ́ lọ bá kọ́ máa wá station káàkiri ìwé tó bá wà. Testimony or testament. Visti le limitazioni. We have seen that the coroner had agreed with Sanlari to give his testimony via Russia. No check time. I'm gonna try it. I'm telling you. I'm gonna try it. E scegli gli originali. Ó lọ yìí, bàbá ò tiẹ̀ dáhùn, bàbá ò tiẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀, bàbá ò sọ pé kìnìún kan kìnìún kan. Naira Marley, you call the sex of Larry, you mean Naira Marley. Oh, sorry, Naira Marley. Ó dà kí bàbá gba nọ́mbà bí mo ṣe subject o nọ́mbà nurse. Tẹ́lá lọ wo Facebook yẹn bí mo ṣe wò ó wọ́n dúró wọ́n tẹ fóònù nọ́ọ̀sì yẹn náà tẹ fóònù sọ́dà pé bí wọ́n gba nọ́mbà ẹ̀ níbẹ̀ tọ́yà kan ló ní pé kí n wò bẹ́ẹ̀ mi náà ṣe wá. Mo sọ pé máa sọ fún yín lọ látànà pé ó dà pé gba nọ́mbà nọ́ọ̀sì yẹn níbẹ̀ yẹn yóò tọ̀ ìjọ dúró ọlọ́pàá yẹn wọ́n sọ fún yín lọ́sẹ̀ pé kọ́ yẹ káwọn lọ ọ̀nà bàbá dúró sẹ́gbẹ́ ẹ̀wọ̀n bẹ gbé báàgì dání. Èmi wọ́n sọ fẹ́ yẹn pé bí wọ́n fẹ́ wádìí kankan lẹ́nu ẹ̀ o àgbọ̀n ti wádìí ọ̀rọ̀ lẹ́nu lọ́jọ́ lọ sí pọ́ọ̀ṣì níjọ́ kejì yí pé Mohbad kú ní ọ̀dì lẹ́rù. Ẹ̀rọ asáǹdì kan tí mo sọ níbẹ̀. ó jìnnà síra wọn. Sísá Tenny a máa kọ ìwé o a máa kọ Tenny Omoologo and Baba Mohbad in J4M because ẹni bàbá ti wọlé sí ẹni náà lè máa rí gbogbo. ó wọlé kan sọ̀rọ̀ ṣe dọ́ bàbá ìwọ ni bàbá ń wọlé lẹ́kọ̀ọ́. ó wọlé lẹ́kọ̀ọ́. ìwé ti blọ́. bóyá ó fọ́lọ́ ó lè fọ́lọ́ Àǹjọ́lá mọ̀ kó máa ń wò mí lọ́dọ̀ Àǹjọ́lá ọ̀dọ̀ Àǹjọ́lá mo ti sọ̀rọ̀ gbá lórí ń jó ó máa ń fọ́lọ́ tó fọ́lọ́ ó bá fọ́lọ́ Àǹjọ́lá lè wà bí yẹn wọ́n. wọ́n tẹ sọ̀rọ̀ yẹn all I told you àti Kẹ́yìn àti bàbá sọ̀rọ̀ lẹ́yìn because mo pọ́ ọmọ bàbá mọ̀ pé ọ́ọ̀lì.
you bullied Mohbad and you made life miserable for him. He said no. They asked him, why did Naria apologize to you? That if everything was all right, why did Mohbad apologize? Mohbad apologize to you. Yeah. Why did Mohbad apologize to you? He was trying to dodge the question because they put it to him that your relationship with Mohbad wasn't pleasant. That there was a problem between you and Mohbad. He said there was no problem. That everything with him and Mohbad was okay. He said, why did he apologize to you? Because he said, what was done was a video that if anything to me, hold Naria responsible. And he said he had apologized to him. He apologized to you. Why did he apologize to you? Just because there was no peace between two of you. Naria said there was nothing that they had peace. He said if there was no problem, why could he have made that public video that if anything happened to him, hold Naria responsible? He said, at that time, you can say he was intoxicated. So when he was okay, that he tried to apologize. He said he apologized. The father was there like 3 occasions. On 3 occasions, the mother was there like 2 occasions, giving account of several. Even they said CY mother was there at one point. One imam also was there to apologize to you. That if the relationship was crazy and okay, he wouldn't have apologized to you. He said no, that he was intoxicated when he was making the video. Well, they tried to dodge the fact and the fact that he had an issue with Mohbad. He was then asked, why was he invited? Why was he arrested by the police? He said he was not arrested, that he submitted himself. He said the police invited him. He said the police never invited him. He said what was the allegation why the police invited him? He said there was no allegation. That he only went to the police station to submit himself. He said on what? He said there was nothing. Because he was of news he heard on social media. So I think what was it that you heard on social media? He said rumor that you had to it was just being too, should I say technical or being too I can't call it smart, confusing. Answering the questions straight, and that was why I can never be a supporter or an apologist of virtual interview here in Nigeria. Though at times the network might cut in, at times we will be talking clearly that you never heard anything, at times questions will be repeated to him like all 5 times, saying he was not hearing it properly. So virtual interrogation was never as good or as true like being physical. He was told that they asked you how did he know of Mohbad's death? He said he got the news from his social media handler. That it was social media handle that told him that Mohbad is dead. That nobody called him, nobody said anything. He said it was on social media. And the next thing was, it was true to him, to Naria, that if there was no allegation, you were there for like 2 months. If there was no allegation against you, police wouldn't have kept you in detention for as long as that. He said no allegation, but social media news. He was asked what were the social media whatever. He said no allegation. You know, this
virtual and network problem or is the challenges of not being there physically. At times they will ask you, you will ask me, claiming that he was not hearing. At times they will have to repeat single question over and over for him to be able to answer. And it was noticed that even while questions are being pushed to him, it was suspected, let's say, I suspected there were people around who were trying to mentor what he was going to say around there. Because the responses were not flowing as it should be. They asked him what allegation. He said no allegation except social media. They asked Naria that with what Mohbad said, that can they hold Naria responsible for the death of Mohbad? That if anything happened to me, hold Naria responsible. He said he did the same to his wife, that he apologized to him. The wife claimed that he apologized to him, that he has a video of how Mohbad apologized to him. That there is already a video that he can present the video of how Mohbad apologized to him. And the wife claimed he also apologized that he could say that when Mohbad was saying all that, he was intoxicated. He asked him, does this sense if Mohbad at one time or it was not in his right sense or anything mentally, or the Mohbad at a time or any time had mental issue when he was in Naria? He said no, that he intoxicated, that what he said when he said, oh, Naria responsible, that he was hard, and later he apologized when everything cleared of his sense. When he made the allegation that hold Naria responsible for what I did, that what did you do? What steps did you take? Naria said, I came down to Nigeria, I took him to the hospital, I did scan, look after him, and ensure that everything about him was okay. And even before going further, Naria, he circulated to the court the written deposition of his oath. So I don't know if I can quickly read that. It is just 11 paragraphs, 11 statements that he made as his oath, as his deposition on oath, as his own statement concerning Mohbad case. I don't know if I can read that. It's just 11. It's written deposition. Hello, can I go ahead? Quickly read that. Alright, go ahead. Yeah. Hi, Abdulaziz Ashola, male, adult, Muslim, and Nigerian citizen of number 16. Yeah, Tosin whatever, Lekki, Lagos State. Hereby make oath and state as follows. 1. That I am the above named person and the chief executive officer of Naria Music and virtue of my position, all facts disclosed herein are of my personal knowledge. 2. That the late Iloyoluwa Oladimeji Aloha GM 04 100%. Sì.
The circumstances surrounding the deaths of the said Ileriolu Olajuwon are not clear to me, as I do not know where, how, and when he died, because I have not seen record of his date of death as 12th of September 2023 and other records stating the 11th September 2023. Number 6. On the 31st of August 2023, I departed Nigeria through the Murtala Mohammed International Airport, Lagos, for Amsterdam, the Netherlands. A copy of the immigration stamp on my passport is held to attached and marked as Exhibit 1. 7. That I arrived Amsterdam on the 1st of September 2023 and only returned to Nigeria on the 3rd of October 2023 when the Commissioner of Police extended an invitation dated 19th of September 2023 to me for investigation purposes which I obliged. Copies of my arrival stamps at Amsterdam and Nigeria are respectively attached herewith as Exhibits 2 and 3. 8. That upon my arrival, the Commissioner of Police obtained an order to have me remanded in their custody for 21 days, and I ended up in police custody for over 2 months without just cause. 9. That I never met Ayobami Sadiq, Ogedengbe Hisayo, or Owodunni Ibrahim, who have shared the deceased last moment with him until we were all detained together at the State Criminal Investigation Department. 10. That I did not and do not have the clout to contract anyone or corporate body, whether excessively or impliedly, to cause the death of another person. 11. That this disposition is made in good faith, conscientiously believing same to be true and correct in accordance with the oath law of Lagos State. Resident is signed. Commissioner for the oath, Orale Conference is signed, and they attached the stamp. The arrival stamp is attached to the whatever. So that was his deposition to hold as a statement. So to continue the cross-examination, or anybody has anything to say regarding that, shall we continue? Well, okay. I came down to Nigeria to take care and look after Mohbad. And Naria says, okay, he was giving excuses, he was not hearing properly more than 20, 30 times. And they said, you took him to hospital. Naria, you took Mohbad to the hospital because he was depressed. He said, I don't know. I'm not a doctor. I couldn't know if he was depressed. I only took him to the hospital to check and examine, and if anything was wrong, just to look after him. And they said, with that statement he made, that they will leave the right to say that Mohbad was emotionally disturbed and was not okay emotionally. He said he does not know. And they said, Sanjiti said, I put it to you that Mohbad was afraid of you. That was why he was depressed, and he made that statement that if anything happened to him, hold Naria responsible. He said no, that he was not afraid of him, that they never had any issue. That if he was afraid of him,
he wouldn't have left the Malian record. He wouldn't have left Malian music that there was no reason and there was no fear of him in Mohbad. So he left Malian record when he was pleased. He said, when you made the video, you were not in Nigeria. And you said you came down to Nigeria just because he knows that Mohbad was not in the right state of mind. He said no, that he only came to at least check on his health and everything, and ensure that he look after him as a signing and a brother. He said he was asked, your statement that Sanchitu put it to him that your statement and action led to his emotional situation which resulted to his death. He said no, that there was nothing wrong with him emotionally and there was nothing wrong with him mentally, that he was okay. The magistrate then caught him because of some wrong use of what he was using. The magistrate caught him and said he has to be careful of his use of word. Then another lawyer stood in. The woman lawyer came next to Sanchitu. I don't know if you can deliberate on the first case before we go further, or we should keep going. For me, okay, let them speak. No, go ahead, go ahead. Okay. Oh, me, I just want them to continue now. Then what? Okay. Oh, I shall call out the lady lawyer caught in and said, look, the magistrate is properly seated, and we can see the background. The sitting position of Naria is like an insult to the court, and isn't disrespectful to the court. But along the line, the magistrate caught in and he defended the sitting position, while Naria said he's fasting, that he just needed to rest on something, and the cross-examination continued. The Tenny lawyer then stood in and said, you said you never met Trending and the nurse, but you said they spent last moment with Mohbad. Now, how do you know that Trending and the nurse spent the last moment together? He said, well, he never met them, he never knew them, but at least from what he heard, and they were together in detention, so he was able to say that they spent last moment together. Now, Naria's lawyer then stood up and said that question was mysterious. So the whole court, because of that statement of a question being mysterious, the whole court was disturbed, and there was like gas goes literally in the court, that there were exchanging of words when the magistrate had to cut in, and even Sanchitu had to stand up and say that was too bad of a lawyer to say a question was mysterious. That there is need for Naria's lawyer to withdraw that statement and to apologize. Then the coroner magistrate said he needed to apologize and withdraw the statement, which he did. He withdrew the statement and he apologized. Then Barrister Omoologo stood up and he referred him to number 10 of his
deposition. The number 10 of the deposition that I did not and do not have the clout to contract anyone or corporate body, whether excessively or inclined to cause the death of another person. There, he was asked, can he tell the court what clout can someone ask to be able to contract or send someone to go and kill? That he said it there that he doesn't have the clout. That means he knows and he has an idea of what volume of clout someone can have. He said he just said it that he doesn't know and he wouldn't have sent someone to go and kill. He never did. He never had that clout. He said he never had that clout for it. And he was asked, you said that, he said, now Mohbad had contract with the record label. Can you tell the court the details of the contract or what the contract is all about? He said, he now only refused. He said, why will he be disclosing his job details on in public, that it was a contract? His lawyer stood up, a lady, and he said that's contractual agreement, that there is a higher court that is looking into that. I cannot disclose any contract. I did not. I would. Correct, are you there? Probably because they called. Look, that are you there? Yes, yeah, you okay? He needs to take a break, Papa. Please, let's continue to talk. I don't know, Barbilus, are you there? Yeah, I'm here. Yes. Grace is Grace is on the call. Yeah. So far so good. It's. I mean, it has not really. You see. It's. I mean, it's been okay that it comes in. Sorry for the breaking. He called the sorry. So, so he was asked. He said he couldn't have disclosed the details of his contract or the details of his business, so that others will not copy his style or will not try know the secret and the strategy he's using to make his music to become one of the greatest or one of the best in Nigeria. So he said in a contract the contract, that who signed the contract, that you got a contract with a business could be made a contract, that who signed the contract? He said he signed it. With who? He said nobody. He said he signed it. That there was no lawyer who signed the contract and there was nothing, no witness, no lawyer. He said he just judged that area because he had many responses and many questions thrown at him. He tried to dodge a lot of sensitive ones. They now asked him, how did he get the contract? Now, who orchestrated or who originated the contract? He said his lawyer in the UK.
The barrister was surprised. Your lawyer in the UK wrote a contract in Nigeria. How did he get to Nigeria? He said via email.